àwọn kan kọ̀yìn sí Sunday Igboho tẹ́ bá ń wo social media nǹkan tó ń sọ nípa olóyè Sunday Igboho ní kí Sunday Igboho ṣe nǹkan tí ó yẹ kó ṣe ọkọjá ìyá rẹ̀ sáwọn kan ó ṣe kinní kan sí kinní kan bàbá mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sọ yẹ kí Yorùbá máa kọ̀yìn síra wọn. ṣẹ́ẹ̀rí kọ̀ọ̀sẹ̀ tí ò lè ṣe mistake. bí èèyàn bá ti etí ọba ń lé etí ọba lóko èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ tí Sunday Igboho bá rí ẹni ń bá a sọ̀rọ̀ ọ wà nù ìwé mímọ́ gan pé ká má ṣe yájú sí àwọn aláṣẹ. Ntọ́pọ̀lọpọ̀ tó lè mọ bí àwọn èèyàn nù ni wípé bóyá tó bá ń kọjá àyè sí àwọn aṣíwájú àbí òye yín tí ò sì kọjá àyà rẹ̀ láì yẹn lè bí wọn nú bọ̀ tí o bá fi tàwọn aṣíwájú yẹn ṣe àwọn aṣíwájú nǹkan bá gbé báyìí ni tí o bá ti rí wọn fín àbí òye yín ó lè jẹ́ láì bẹ̀rẹ̀ náà ti ń bínú sí ìkejì ni wípé kò sẹ́ni tó lè wà láyé tó bá ti ní láríyọ́ lọ́ta. mo láìkí ọ̀rọ̀ tẹ́ ń sọ bàbá. tó bá ti ní láríyọ́ lọ́ta ẹ mọ̀ pé tí ìbá ti pẹ́ tó ní mọ́ níbi tèmi ṣé mo lówó tó ní ṣe bíbí ló ti jáde lọ. Ṣùgbọ́n àgbà ká mú ntọ́lọ́ ń ṣe fún wa owó ò lè bára mu ilé ò lè bára mu ọmọ bíbí ò lè bára mu ilé kíkọ́ ò lè bára mu àlàáfíà gan ò bára mu. òkìkí gan ò bára mu. láti àwọn fún kálukú lẹ́kọ̀ọ́ ló kádàrá tiẹ̀. òun lókù tí ó maintain tó bá ti mú pé ọmọ ìyàjú sáwọn aláṣẹ yẹn tó bá ti mú kó ayé máa láìkẹ́. ẹ̀yọ̀ ń dájì náà sí nínú 100 ẹ̀ lérí 15. kì í ṣe pé tẹ bá wò gan kì í ṣe pé olóyè Sunday Igboho gan yájú. ìyájú. nǹkan tẹ̀mí kan rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni wípé ọ̀rọ̀ míì wà tó yẹ pé kì í ṣe olóyè Sunday Igboho gan lọ sọ tó jẹ́ pé àwọn agbẹnusọ. àhesọ ọ̀rọ̀ lásán wọ́n máa rò pé òní ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé kọ̀mọ́tà ti kọ̀mpútà ti bà nǹkan jẹ́ kò sí ní tó lè fọ́ọ̀jì. wọ́n ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. tọ́pẹ́ nígbà tí wọ́n fọ́ọ̀jì Tinubu kí jọmọ́lẹ̀ báyìí ti yanjú Buhari náà dó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí. ó kì í jọmọ́lẹ̀ wọn yanjú. ṣé bẹ́ẹ̀ rí Buhari náà bí ṣe ń ṣe nínú fíìmù yẹn nù kí ebi nìyẹn àwọn bèbí yẹn wọ́n ṣe dá ṣe gẹ́lẹ́ bèbí Buhari kò sí tó lè fọ́ọ̀mù. Sunday dá wọn bá tẹ ìyọ̀n tó lè já kò yẹ kí ìjà lè wáyé kò yẹ kí ìjà ò wáyé láàrin wa rárá. láwọn làwa Yorùbá sí wa. ó ti tó gẹ́lẹ́ náà ìjà bá ń wáyé àjòjì yan Fúlàní wọn pa á tán. wọ́n pa wá tán o kò sí wàhálà kankan pẹ̀lú tí a bá ti fi aṣọ sọ̀wọ́ ìyà ò lè jẹ wá. wọ́n pa wá tán o kò sí wàhálà kankan pẹ̀lú tí a bá ti fi aṣọ sọ̀wọ́ ìyà ò lè jẹ wá. ẹlẹ́fẹ̀ràn Sunday Igboho. mo fẹ́ràn ẹ̀ pọ̀. ilẹ̀ rí. níjọ́ kìíní àná tá a jọ dúró tí ó jẹ́ kí ìlú bàbá mi ó tú kò sí ní tó lè ṣe sí mi tí mo lè bínú sí láyé. tá a bá ní ọkùnrin tí ń sọ rárá fọkùnrin akọṣẹ́ ní í ṣe o ó tá ó gbìyànjú ó dúró tán. sọmọ ìlú mi gan lè dàn tó dánwò wò ni. tí tún sọmọ ìlú wa. tí tún sọmọ ìlú wa. ọ̀wá síbi tẹ́ ẹ ti rí láyé tó wá gbọ́mọdé bẹ́ẹ̀ kẹ́mbì kan tó bá fẹ́ máa fà wàrẹ́ láàkàn yóò stop asán yẹn. tó bá di gbọ́mọdé kẹ́ ó fìtì ìlú ìṣe ní sì jó gòkè ìlú ìnáà ló ti jáde tó di bọ́ bìrì rẹ̀ èrè tó sì tẹ̀ lọ́wọ́ Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ ní ìgbàdo àkọ́ bàjẹ́ fún yóò máa dáa fún ni àwa náà tó kú lẹ́yìn Ọlọ́run jẹ́ káwa náà gòkè àwa náà bá àánú pàdé lẹ́yìn náà ti ń lọ tẹ̀ ń bọ̀ ojú rere Ọlọ́run kò ní fi sílẹ̀. Sunday Igboho lòun fẹ́ràn yín wọ́n máa ní nǹkan tó náà rí. àjọ fẹ́ràn ara wa ni tọ́ra yìí sì fúnra wa. wọ́n máa yẹ pé ẹ ti jọ fi síbi kan tẹ́lẹ̀. kò síbi kankan lájọ fi sí àjọ múlẹ̀ bí kankan rí àjọ múlẹ̀ bí kankan rí láyé. ẹ wá ń sọ̀rọ̀ olókè ẹ sọ̀rọ̀ olókè lẹ́ẹ̀kan àyà mi sì ń já lórí nǹkan tó ṣẹlẹ̀ lólókè sí nǹkan tó rọrùn. ẹ má jà sọ̀rọ̀ olókè mọ́ Sunday ti gbọ̀n alẹ́ ń bẹ́ ó ti gbọ̀n alẹ́ ń bẹ́ gbogbo Yorùbá tán lé ń bẹ́ àti gbá àtàwọ̀ ìkírun ìlógun ìfún ẹ̀rìn Sunday Igboho lọ́jọ́ kan padà sólókè. Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. wọn ò lè gbàgbé ẹ̀ láíláí. ní olókè yẹn. èmi mo ní ọ lọbẹ ó sì lọbẹ ó sì gba àwọn èèyàn lẹ. kí ló ṣẹlẹ̀ jọ náà. ẹ má gbàgbé lọ. ṣùgbọ́n ọ̀rọ̀ tó lágbára ni. ọ̀rọ̀ tó lágbára ni. ẹ̀yà wọn dàbí ẹ̀yà Ẹdó nígbà tó bá fún yín lẹ́gàn wọn ò ní sọ pé àwọn gbẹ̀gàn yín padà nígbà ẹ bá wá dáko tán tí kòkó bá so náà bá ní kẹ́ ẹ bóde níbi kòkó tẹ́ ti dá tẹ́ ti lágbọ̀kànlé náà bá máa jayé olóko ẹṣin náà bá dá gbogbo àwọn èèyàn jáde ìgbà tán wá bá mi wọ́n sọ fún Sunday pé ìyá máa ń já àwọn èèyàn yìí bó láṣẹ ṣe ẹni tó lé ọpọ ìbò láṣẹ lé òǹgà kó ó wá ní bàbá mẹ́ta oníyàwó lè jẹ wọn ọdẹ gbéra ọdẹ lọbẹ ọdẹ lọ sẹtúbẹ ń kálukú padà sóko jù bẹ́yẹn lọ lólókè lónìí wọn ò jẹ́ gbàgbé Sunday Igboho kó ló gbà wọn lé padà. bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho. wọn ò jẹ́ gbàgbé ẹ láíláí. bàbá tẹ bá wá wò ẹ sọ̀rọ̀ kan mi sì fẹ́ kọ́rọ̀ yẹn dàbí pa à ń sọ̀rọ̀ kan wọ́n ní 2003 Sunday Igboho ń bẹ lù Mọdákẹ́kẹ́. ọ̀nà pé gbogbo déètì yẹn ò lè sí lórí mi nígbà tí mi ò kàwé. tẹ bá wá wò dáadáa
ṣé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè? láéláé Sunday Igboho mo lọ́wọ́ àti Bọ́lá Ìgè kó ṣòṣèlú kò ì mọ Bọ́lá Ìgè ńgbà náà gan. Níbo ló ti fẹ́ mọ̀? Níbo ló ti fẹ́ mọ̀? ẹni tó yẹ kó kò tí rí nẹ́tíwọ́ọ̀kì. irọ́ ni ń pa irọ́ tó jìnnà tó tọ́ ni ibi wọn ti pa Bọ́lá Ìgè wọn mọ̀. wọ́n bá ń sọ pé Ìgbòho ló pa Bọ́lá Ìgè, irọ́ ni. awuyewuye ni. ariwo lásán ìgbé lẹ́nu fẹ́ńdọ̀ wọn ariwo lásán. níbo Sunday wà tí ibi nílùú ìlọ́wà tí ń ṣiṣẹ́ rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. kò ìjọ kò mọ lóṣèlú kò bò lóṣèlú kankan pa kankan pọ̀. kò tiẹ̀ tí dáyẹ̀ gan mọ̀ gan. ọ̀dẹ́ anybody mọ̀. Ìbàdàn tí Sunday déngbà tó kó lẹ́yìn tó ń mọ àwọn èèyàn ló tó jáde ní mèèyàn ńláńlá. kò dáyẹ̀ kankan mọ̀ tẹ́lẹ̀. níbo lọ́mọ bó ló ti fẹ́ mọ kíní gan. tó bá mọ̀ èèyàn lẹ́yìn ọmọ Chibeni Adé ọmọ Aládé sánsòṣèlú. àwọn tó mọ̀ ní àwọn tí ọyọ́ ayọ̀ láríwájú àgbààgbà náà mọ̀ nígbà yẹn. àgbà kọ̀ọ̀kan yẹn náà. kò mẹ́nìbọ́dì àlọ́mọ̀ nígbà ọ̀jáde sí Ìbàdàn ló tó mọ̀yàn ní mọ̀yàn lọ. torí wàá ti kọ́ pé ibi tí yóò ti dá. Bọ́lá Ìgè dẹ́kun 2010. láti ọjọ́ tó ti pẹ́. ó wà lórí Sunday tí ò tí ì jáde kó àhesọ ọ̀rọ̀ ni Sunday kọ́ ló pa Bọ́lá Ìgè àhesọ ọ̀rọ̀ ni àwa náà kéré náà lù ẹ mọ̀ oríṣiríṣi ló ń kálukú ọmọ sọ òun bàjẹ́ ọ̀wọ́n àtúnṣe lọ́wọ́n èèyàn méjì lọ́lọ́run sì dá ọ̀dà ẹni tí ó tó nǹkan ṣe ọ̀dà ẹni tí ó bàjẹ́ inú ẹni tí ó sì mọ̀ tó nǹkan ṣe lèmi ọmọ wa èmi ò ní sí níbi àṣìjẹ́ ń tèmi ó dẹ̀ báyìí tí ń tó nǹkan oní nǹkan ṣe tiẹ̀ náà máa dáa ni dáadáa tí Sunday sì ló gbé pé dépò dáadáa àbí òye yín ṣé Sunday àti ẹnìkan ń jà ni ibi nítorí ọ̀rọ̀ pé kí nǹkan dáa náà ni gbogbo lọ síbi tó lọ àìdùgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bó ṣe lọ náà lọ bọ̀ kò sí wàhálà fún ó ti àti èèyàn tọ́pẹ́ lọ́tọ̀ nǹkan ọmọ dúpẹ́ yọmọ ronú yọmọ dúpẹ́. tó bá wá dọ̀rọ̀ ọ̀sẹ̀sẹ̀ sọmọ oníṣẹ̀ṣẹ̀ lẹ́yìn náà. sẹ́mi. bẹ́ẹ̀ni torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá ń wo ètò ìgbà mi wọ́n á máa wò pé ẹni tí ń sọ̀rọ̀ akọni ilẹ̀ Yorùbá ni ẹjẹ ẹ̀já káà náà lọ bá á rí nǹkan díẹ̀ lọ́dọ̀ rẹ̀. a máa wulẹ̀ wá o. ibo. pásítọ̀ lèmi mùsùlùmí lèmi kírísítẹ̀nì mi aládùá sì ni mi. aládùá ni gbogbo nǹkan tẹ̀ kálẹ̀ lórí ọ̀rọ̀ ti ìbílẹ̀ náà gbogbo ẹ̀. mọ o. lórí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń wò yín báyìí àwọn kọ̀ọ̀kan mọ̀ wò lórí íńtánẹ́ẹ̀tì wọ́n á mọ̀ wò pé ẹni tó bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yìí. wọ́n sì mọ̀ kí mo fún yẹjú pàǹkárà lọ. lórí ẹ bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yín á mọ̀ pé nǹkan tí wọ́n kàn fi dáná lọ́kàrà mú lọ́wọ́. àwọn alágbára pọ̀ ń lu àwọn ọjà mọ́ nǹkan kan mélòó lára tí a. ṣùgbọ́n à ń pè yín ní owó baba mẹ́ta kébí owó baba mẹ́ta tẹ́ ẹ bá wò dáadáa kí ló lè bà yín lẹ́rù ẹ pé ẹ ti ẹ̀rí báyìí àyà yín ọmọ ẹja ó lè wà ẹ wò pé láyé ọlọ́mọdé ń débẹ̀ sáré nǹkan tó lè bà yín lẹ́rù. àwọn tó lè bà yín lẹ́rù ni pé kí n yájú sí aláṣẹ Ọlọ́run sì tún jẹ́ ìbẹ̀rù ọkàn fún mi. àbí òye yín bẹ́ẹ̀ni lọ́rọ̀ wà ní báyìí pé ẹ bọ̀wọ̀ fún àwọn aláṣẹ wa. irú ọmọ kan ní ìsìn tọ́lọ̀ yájú sí kábíyèsí ọba wa torí ọlá bàbá sáré ìgbàlẹ́ pè ní. bàbá múrùkọ ẹ lọ báyìí tọ́nà sí òtún jẹ́yàn mọ̀ òtún ṣe gbẹ́gbẹ́ olọ́mọ bí ó ṣe máa bá yí. tí ẹ bá ti lè yájú sáláṣẹ ìṣòro ti dé. ó wà nínú báyìí gbà tá a wà ní sukó oníbọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ kì í ṣẹni tó bí ọlọ́mọ nìkan. báwo lèèyàn ṣe rí aṣáájú rẹ̀ tí ó pe ń lòun ó rí fín kò ní jẹ́yàn kéèyàn sì ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. wọ́n bá sì rí ẹni tó yẹ kó tayì fún kó máa tayì fún wọn kó máa pọ́n wọn lé. tó bá yẹ kó tayì fún kó tayì fún. kó máa pọ́n wọn lé. ààrẹ èèyàn lórí wà. bẹ́ẹ̀ ni ìwọ tó wá dúró gangan tó ń pẹ́ kò sí bó ṣe jẹ́ ìwọ tó tó gálọ́ọ̀nù tó ń pèrè ń gara wa. tẹ́lẹ̀ bá déwájú ó pé yẹ́ wo nǹkan kan lẹ́ni tó yẹ kó lè rí ọmọlẹ̀ lásán. tó tẹ́ bá dé rẹ́ni tí ò lè pọ́n àgbàlẹ̀ onígan ò lè dàgbà àtijọ́ sórí rẹ̀ dọ́jọ́ wájú. tó ayé pé tó rí ọ̀fẹ́ bá wà tíjọba bá ránṣẹ́ pé kébé ẹjẹ́ káà náà tiẹ̀ jókòó gẹ́gẹ́ bí akọni ilẹ̀ Yorùbá kí ni nǹkan tá a lè ṣe sí ilẹ̀ Yorùbá tó fi dá. ń ṣàlọ fún wọn ni mo ń lóko mi nu. rárá ẹ farabalẹ̀ bàbá mọ́mọ́ pé kì í ṣe pé ẹ lójú. à ń tàn mí lọ torí wọn àtàyìn lọ́bì kankan o. èmi ò tiẹ̀ ní dán lóhùn tó. ìjọba tiẹ̀ ránṣẹ́ pé ọya ẹjẹ́ àjòkó rántí. èmi ò ní lọ torí ẹ tí bá ń jẹ kó kòkòrò ìmú ọ̀gẹ̀dẹ̀ dúdú mo mọ́ sùn jẹ. ẹ lè ṣe ń dómi fún mi kí n jẹ kílẹ̀ ń wá mi ń ṣe ẹbí mílẹ̀ sáàyè mi. ọjà bàbá a jẹ́ pé ẹ lè máa wa mọ́tò lọ lẹ́gbẹ́ ẹ̀kan mọ́ gba mọ́tò yín lọ́kẹ̀kàn mọ́ lọ́kẹ̀kàn dé gbọ́ ìyá ẹ wá kẹ́yìn náà wá wọ trainers kẹ́ bẹ̀rẹ̀ sí máa sá lọ. ìwé rẹ̀ ọ̀pẹ̀ tí ń wò ń bẹ̀. ohun gbogbo lọ́bùn ní bí ti pa kan mú kọ́ bàbá wa já nàmọ́ lẹ́nu gbogbo bí ti ń rìn òun náà ìbí náà yájọ ròpin léra wa lórí ń bẹ̀ ni. ẹjọ sí kíni. a ròpin léra wa lórí ń bẹ̀ ni. wọ́n bá tán bẹ̀ ọ̀tán náà nù tá a bá sì lè jáde ń bẹ̀ á jáde ń bẹ̀ ni. òṣù wa alágàgà ẹ̀yìn ò lè mílẹ̀ mọ́ mi
ẹ lè fọwọ́ sọ̀yà gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá. èèyàn ò lè mílẹ̀ mọ́ mi tá a bá ń ṣeré lókù. àwọn èèyàn máa lè mílẹ̀ mọ́ yìí. ẹ gbàgbé lórí rọ. àwọn èèyàn máa lè mílẹ̀. ẹ gbàgbé. tí Boko Haram bá dédé gidi yín mọ́lẹ̀ àwọn kẹ́ni àwọn Fúlàní. wọn ò lè dá mú ò lè mú bọ̀dẹ̀ fẹ́ mú mi. ṣé mò ń lọ sí ọ̀nà Fúlàní ni. tẹ́ bá ẹ ti àwọn kò pé ẹ̀kẹ́ dédé lọ́kẹ̀dé gidi yín mọ́lẹ̀. wọn ò lè gidi mi tá a bá mọ́pọ̀ lọ́jọ́ ọjọ́ kọ̀ọ̀kan wọn fi ilẹ̀ ni. ilẹ̀ ni. irú agbára wò lẹ gbẹ́kẹ̀lé. agbára Ọlọ́run. ọmọ mọ̀ ṣùgbọ́n tibítibí ilẹ̀ Yorùbá náà kó láyé. ara àjẹ́ ara mi lẹ̀ ń wòye sùúrù. ó ti mẹ́gbẹ́nu òkú mi tí mo ti gbé kábẹ̀. ara àjẹ́ ara mi nu. a jẹ́ wípé irú ẹ̀yin báyìí tí ìjọba bá rí ìnárí inú wọn mọ̀ dùn. Ọlọ́run bá fi hàn. ọ̀rẹ́ tọ́lọ́run ọba fi hàn. ọba lóun ó fi rẹ̀ hàn irọ́ ni. kò sẹ́dá kan tó lè fi hàn láyé. ẹ bá dọ́ pé wọ́n ṣe bí Sunday Igboho ní ìyọ́kàn sáré kú ni. nígbà tó Ọlọ́run ò fi hàn. àwọn tó mọ̀ sọ pé àwọn ọmọ ṣe bí Sunday Igboho. ẹ kàn máa ṣe ń bá jọ bóde náà. aláwọn jáde tán gidi ni. ẹjọ́ jáde kò lè dàbí. ẹnìkan ti ẹ̀ ń sọ̀rọ̀ fọnafọna lórí social media Sunday Igboho bó ṣe wà yìí kálukálukú kájọ wọ bọ́ksà kájọ fèsì ara kájọ yìnbọn bóra wa Sunday Igboho òun máa ní kó sàn bolẹ̀ ó máa ṣe kinní kan ẹ dákun sí Sunday Igboho wá dàbí. orí iṣẹ́ laago kúlé tó bá yájú sí ibẹ̀ ni ọ̀jẹ̀ tán sí. ọlọ́ kojú rẹ̀ wọ́n bá fẹ́ rò pé bóyá Sunday Igboho èèyàn lásán ni ẹ tí bá ń sọ bẹ́ẹ̀ yẹn ẹ má dá lẹ́kun ẹ tó bá pọ́n lọ kojú Sunday Igboho ẹ má dá lẹ́kun ẹ ń gbé kóòlà tí ọ̀la lọ́rọ̀ rẹ̀ tó bá lọ fágbérin kò lérò ẹ ń gbé kóòlà tí ọ̀la tó bá gbé gbágbérin kò lérò kán lọ yájú sí ẹ mú ẹ kì á máa ṣẹran bí ìtò rẹ̀ ṣé gbéwé ṣe é lò náà ni. ṣùgbọ́n lómìn náà fẹ́ ṣe bí tiẹ̀ pé kóun ó lókìkí yọkàn paná ṣẹ́ náà ni. ìjẹ́ tiẹ̀ ń sọ onítọ̀ bá gbá Sunday mú wọ́n tẹ̀ bí ìgbà tí wọ́n bá tẹ pẹ́ńsù báyìí ni. òun náà ń jambula kan lè gbowó fóun náà kò lè dàbí tiẹ̀ ni sówó tí Sunday wà ní òun yẹn lè ká ní pọ́ bẹ́ẹ̀ lónìí sólè lówó rú ẹ̀. láíláí. èmi gan ọ̀jẹ̀ pé owó tí Sunday dín ìwọ̀n bẹ́ẹ̀ lọ́rùn rẹ̀. kí ló dé. mi ò ní ìdí ẹni. ó ti pọ̀ jù. ó ti pọ̀ jù lójú jẹ́ kódà mo ṣe wá ìgbẹ́ lọ́hùn kí n gun mọ́tò 20 million. ẹ̀gùn torí ó ṣeé ṣe kétò yìí gan káwọn èèyàn kan wá wò pé ibẹ̀ tí ń sọ̀rọ̀ yìí àwọn ìnáwó gan. tó máa gbé mọ́tò 20 million ẹ wà lẹ́ẹ̀ni wà. tọ́lọ́mbà àní èmi ò tèmi o. lọ́kàn yín. ìgbẹ́ lọ́hùn kí n ṣiṣẹ́ kí n lọ ra mọ́tò 20 million. dọ́bù náà tẹ̀lé wọn wá. dọ́bù lọ́dọ̀ ẹnjìníà rẹ̀ torí mi Sunday Igboho rẹ̀ ní á. ó sì wúlò tó pọ̀ jù. ṣùgbọ́n bàtà wáyé yẹn kò ní túmọ̀ sí mi. torí pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí pé mi náà mo tún ń sọ̀rọ̀ yìí. nǹkan kan tó ṣe níjọ́ kan nígbà tí ilẹ̀ ńlá náà tí ó jẹ́ kí ìlú bàbá mi ó tú ẹ ò fojú bẹ wòran. ṣé bẹ́ẹ̀ mi nìkan náà bá jàǹgbà yẹn Ọlọ́run dẹ̀ tó pé kí n wà. ní gbogbo orí tó wá gbà lẹ́nu olùkọ́ tí ó jẹ́ kí ìlú wa ó tú. tí ò jẹ́ kí ìlú ò tú. bẹ́ẹ̀ mi bá wá sọ pé mo fẹ́ bínú èmi nìkan mọ̀ ń dánú bí. ìjọ tó ń fàyà di àjọ ń káàkiri ńkọ́ mi ò ka gbogbo yẹn sí because kò sí ẹ̀dá ènìyàn kan tá a bí tó lè ṣe burúkú tí ò ní ṣe rere tàbí tó lè ṣe rere tí ò ní ṣe burúkú èèyàn lè gòkè kọ́ mọ́ dà free èèyàn ò sì lè dà free kọ́ mọ́ gòkè bọ́rọ̀ lé ayé sí wa nìyẹn. Sunday Igboho yìí ṣe ẹnìkan téèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn o òun náà mọ̀ ọmọ nǹkan pè ní kébí baba mẹ́ta irúnmọlẹ̀ àwọn gan mà kì í sì fi mí ṣe èmi náà fi ṣeré ṣẹwárí tí Jésù fi dé mi lè gbàgbé Sunday Igboho ọ̀nà tí ò lè jẹ́ kí n gbàgbé ẹ̀ ni wípé nígbà tí ilẹ̀ ńlá náà ní ìlú Mọ̀dẹ́kẹ́ kò jẹ́ kí ìlú bàbá mi ó tú o pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run ó gbìyànjú ó ṣe ń tó yẹ kó ṣe mi ò lè ẹ́ gbàgbé ẹ̀ ìbá wa ṣe burúkú mẹ́ẹ̀ẹ́dógún ó ti ṣe dáadáa ṣáájú ìbá wa ṣe burúkú mẹ́ẹ̀ẹ́dógún ó ti ṣe dáadáa ṣáájú ẹni ó bá rí Sunday Igboho he ó rè èèyàn he o ẹni ó bá ti sọ Sunday Igboho nù ó sọ yàn nù ṣùgbọ́n mo tó ń fàsìkò ibẹ̀ lọ́run wípé lọ́dọ̀ èmi kébé owó baba mẹ́ta Sunday Igboho ní sọnù láìláì gbogbo wa ní sọnù. kí lẹ lè sọ tọ́pọ̀ jù nínú ìtàn olóyè Sunday Igboho torí mo mọ̀ pé ìtàn rẹ̀ ó wà lẹ́nu yín tọ́pọ̀ torí ẹ mọ̀ dáadáa. a lè kà tán Sunday dáa pọ̀
ọjọ́ kan bẹ tí dọ́bù rán àwọn kan alẹ́ ń pè ní dọ́bù à ń pè ń sàmọ́ òun lójú olórí mọ́tò ńgbà náà olórí national ti apá abónu ní apá àti Mọ̀dákẹ́kẹ́ nílùú Mọ̀dákẹ́kẹ́ general nígbà náà kí ni ó wá ṣẹlẹ̀ ní pé èṣù wá dé èmi sì rèmi ìjòyè mọ́tò bàbá ọba lèmi tí wọ́n bá sọ pé ó fẹ́ dúró àdùn tí ọ ẹni tó bá pé kí wọ́n á jó lórí mọ́tò náà lùí Ọlọ́run níjẹ́ ó jèrè ọmọ rẹ̀ torí ẹ̀ ní ìdí ẹ̀ ní ìdí ẹ̀ mo ṣe máa ń sọ fún dọ́bù ńgbà ayé rẹ̀ nìyẹn ṣùgbọ́n kò believe níjọ́ kan wá ara àwọn ọmọ kan mo fọkọ bọ̀ wọn láṣìírí ẹ wá ní ká wá bá mi ń gáràjì àwọn abo èpẹ wọn bù sóúnjẹ tí mò ń jẹ mo á lọ bá dọ́bù pé ṣé wọ́n lọ rán ilé ní máa ń bẹ̀ mí pé má bínú pé wọ́n ń gbìjà àwọn ni kí ni problem wọn náà sọ pé mi ní ń gbàjọba national mo sọ fún ọ sọ ọ rántí ibìkan tá a jọ lọ tí mo mú ọ jáde tí bàbá yẹn ń sọ fún ọ pé ọ padà dà mí ní mo ní bàbá mo ní kò lè dà mí bàbá ní sóun parọ́ ni ní bàbá mo lè lè parọ́ ọ̀rọ̀ gbà yẹn wá ń sẹ́ ó wá sọ fún dọ́bù gbà yẹn pé tó bá da arákùnrin ayé báyìí ní dìgbòlùgbò fẹgbẹ́ sí rọrùn pé yóò fi mí ayé ni ó dẹ̀ dà mí ó dẹ̀ fi mí ayé torí pé òun ló ṣe burúkú ọ̀dàlẹ̀ balẹ̀ kù ni ẹ̀ńdàlẹ̀ ọ̀bàlẹ̀ lọ ṣùgbọ́n Ìgbòho ìdálẹ̀ o Ìgbòho kì í dálẹ̀ kì í sì jalè no Ìgbòho ọ̀jalè rí kì í sì dálẹ̀ ọ̀kàwé ọkọ̀gbọ́n orí ọkọ̀gbọ́n orí ìyẹn olóyè Sunday Ìgbòho èmi náà ọ̀kàwé ọkọ̀gbọ́n orí ọjọ́ mi tó pọ̀ jù Ìgbòho jọ mi tó pọ̀ jù orí tẹ̀yìn bá ọ̀tọ̀ ni ìwé ọ̀tọ̀ lọ́gbọ́n orí ẹlòmíì kàwé tó kàwé ju báyìí lọ tí ò lọ́pọlọ tí ò ní nǹkan kan gbọ́ngbòho lọ́pọlọ ju gbogbo ẹ̀ lọ ẹ̀jẹ̀ mi ní o for life ẹ̀jẹ̀ mi ní Sunday Ìgbòho mi ò lè ro burúkú sí láéláé tí Jésù fi dé mi ò lè ro burúkú sí. kí ni iṣẹ́ Sunday Ìgbòho ńgbà tó wà Mọ̀dákẹ́kẹ́ ga tẹ́lẹ̀ kó tó tiẹ̀ ti pé ọ̀rọ̀ rògbòdìyàn ṣẹlẹ̀ nílùú ńgbà náà. olóyè Sunday Ìgbòho tó wọn yóò jù wọn lọ lágbára Ọlọ́run. ó ti jù wọn lọ torí pé n tó ń gbé wá látọ̀run mo ti sọ fún un ti pẹ́ pé ibi tó fẹ́ tẹ̀sí mọ́ tẹ̀sí bí òkè ló wà. sọ ọmọ olùtọ́ máa ń lù fún mi tí bá dédé débì kan báyìí wọ́n sọ pé àfẹnì tí kọgí la ọkọ lù ló lè kọ lù sàkó ẹni sàkó. olóyè Sunday Ìgbòho ló ní ọ̀rọ̀ yìí ẹ jọ̀wọ́ mo fẹ́ kẹ́ bá mi share rẹ̀ kó dé ọ̀dọ̀ wọn kọ́kàn wọn lára. olóyè Sunday Ìgbòho Adéyẹmọ ọmọ Aládékún mo kí yín káàbọ̀ sí ilẹ̀ káàrọ̀ òjìrè pàápàá jùlọ sí orílẹ̀-èdè Nàìjíríà. mo fẹ́ kẹ́ mọ̀ wípé èèrà kankan ò fẹ́ pòpòrò dènú. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ wípé máa jó àwọn ẹ̀yìn ẹ̀ irọ́ mà ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú wọn máa ń pa. ṣé ẹ mọ̀ wípé ẹ̀yìn níbi rè ọ̀pọ̀lọpọ̀ wọn èmi nínú wọn ò níbi kankan lọ. bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá mọ̀ yín àwọn ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ mọ̀ yín dáadáa gbangba lẹ̀ ń dúró lójú ogun ẹ fi ìṣẹ́jú kan sá lójú ogun rí ṣùgbọ́n mọ̀jàmọ̀sá la máa kíkanjú lógun o. mo fẹ́ kẹ́ ẹ ṣe bí àwọn bàbá wa ṣe ń ṣe nílùú Mọ̀dákẹ́kẹ́ ẹ kúkú mọ̀ wípé ìran ọmọ Mọ̀dákẹ́kẹ́ kan adákẹ́jà ni wá inú lóko ẹyẹ wá sì máa ń gbé ẹ sì mọ̀ pé Mọ̀dákẹ́kẹ́ fẹ́ràn yín dáadáa pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ yín tí ń bẹ nílùú Mọ̀dákẹ́kẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ràn yín dáadáa wọ́n sì máa ń fi àdúrà ràn yín lọ́wọ́ ẹ jẹ́ n kúkú sọ pé gbogbo Mọ̀dákẹ́kẹ́ lápapọ̀ wọ́n mọ rírì yín nígbà tẹ́ wà nílùú Mọ̀dákẹ́kẹ́ àti ìgbà tẹ́ ẹ̀ sì ń bẹ̀ mọ́ pàápàá jùlọ kébé owó baba mẹ́ta wọ́n mọ rírì yín púpọ̀ wọn ì sì fi ọ̀rọ̀ yín ṣeré ní gbogbo ìgbà. Sunday Ìgbòho ló ń fẹ́ràn yín wọ́n máa dín nǹkan tó náà rí. àjọ fẹ́ràn ara wa ni lọ́ra yìí sì fúnra wa. wọ́n yẹ pé ẹ ti jọ fi síbi kan tẹ́lẹ̀. kò síbi kankan lájọ fi sí àjọ múlẹ̀ bí kankan rí àjọ múlẹ̀ bí kankan rí láyé. ẹ wá ń sọ̀rọ̀ olókè lẹ́ẹ̀kan àyà mi sì ń já lórí nǹkan tó ṣẹlẹ̀ lólókè sí nǹkan tó rọrùn. ẹ má jà sọ̀rọ̀ olókè mọ́ Sunday ti gbọ̀n lẹ́ńbẹ́ ó ti gbọ̀n lẹ́ńbẹ́ gbogbo Yorùbá tán lẹ́ńbẹ́ àti gbá àtàwọ̀ ìkírun ìlógun ìfún ẹ̀rìn Sunday Ìgbòho lọ́jọ́ kan padà sólókè. Sunday Ìgbòho ló sọ bẹ́ẹ̀. wọn ò lè gbàgbé ẹ̀ láíláí. ṣé ẹ̀rí ìlàfẹ́ sọ ni àbí bàbá Ọláàdúà nílùú Mọ̀dákẹ́kẹ́. ilé ìgbìmọ̀ dúpẹ́ fọ́lọ́run kò sì ṣe tí mo lè fọ́ gbóyà Sunday Ìgbòho kì í ṣe ọmọ burúkú
ẹ tó lè tọ́ka sí ní Mọdákẹ́kẹ́ pé ọmọ burúkú kan rè kò sí. Ó jáde. àbí bàbá mi Yaska tí ń bẹ nílùú Mọdákẹ́kẹ́, Ṣẹ́gun Omiata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo sì mọ̀ wípé nínú ọkàn yín ìfẹ́ tẹ́ ẹ ní sí ìlú Mọdákẹ́kẹ́ ó ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. Inú mi sì dùn pé ẹ̀yin náà ò ní gbàgbé bá a ṣe ń ṣe nílùú Mọdákẹ́kẹ́ wípé àwa lọ máa dákẹ́jà pọ́pọ̀lọpọ̀ ẹlòmíì bá ṣẹ̀ wá á fọwọ́ lẹ́nu láàmú wò ó. A tún lè mọ bá rẹ́rìn ṣùgbọ́n nǹkan tá a bá máa ṣe inú wa ní ń gbé torí ẹ̀ náà ṣe ń pè wá lọ máa dákẹ́jà nílùú Mọdákẹ́kẹ́. Ṣé ẹmẹni tán pè ní Sunday Igboho? ọmọ dáadáa. Báwo lẹ ṣe mọ̀? Sunday Igboho jẹ́ a lè pè ní ọmọ Mọdákẹ́kẹ́. Ó jẹ́ èèyàn takuntakun tí a jọ wà nílùú Mọdákẹ́kẹ́ láti ìgbà tó ti pẹ́. Ó sì wà nínú àwọn tí Ọlọ́run lò fún ìgbéga ìlú yìí. Mo fọ̀rọ̀ yìí ránṣẹ́ sí olóyè Sunday Igboho. Mo mọ̀ wípé ẹ rántí dáadáa, inú mi sì dùn wípé akọni ilẹ̀ Yorùbá ní ọmọ ọkọ nìyín. Ìwọ̀nba ní kẹ́ mọ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láyè láti máa gbé kámẹ́rà tẹ̀lé yín níbikíbi tẹ́ bá ń lọ tàbí láti máa fi kámẹ́rà ìyà yín níbikíbi tẹ́ bá wà. Ìgbà míì a sì máa wà tí àwọn èèyàn fẹ́ tọwọ́ bọ̀ yín lọ́fun láti lè fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ jáde láti mọ èròǹgbà yín. Ṣe ni kẹ́ ẹ fọwọ́ lẹ́rán kẹ́ ẹ máa wòran, ẹ má mọ̀ dá wọn lóhùn. Wọ́n fẹ́ da yèèpẹ̀ sínú gàárì yín ni. Gbogbo àdàbà tí kò lè fò ayé ló tún wọn dá. Tó lè fi hàn láyé. ẹ bá dọ́ pé wọ́n ṣe bí Sunday Igboho ní ìyọ́kàn sáré kú ni. Nígbà tó Ọlọ́run ò fi hàn. Àwọn kan máa sọ pé àwọn ọmọ ṣe bí Sunday Igboho. ẹ kàn máa ṣe. Ẹ jẹ́ kí n fi oríkì ìlú Mọdákẹ́kẹ́ gan-an kí n fi kì yín nítorí pé ìlú Mọdákẹ́kẹ́ lẹ gbé dàgbà. Àkọ́ráyọ̀ ọmọ ogun tẹ̀lódó ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà ìjà ohun méjà wọ́n lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Mo fẹ́ kẹ́ bá mi ṣíà ọ̀rọ̀ yìí kọ́kan olóyè Sunday Igboho ọmọ Aládékún Adéyẹmọ, mo fẹ́ kọ́kan wọn lára. Olóyè Sunday Igboho ẹ mọ̀ mọ̀ ṣe o. Dọ́bù náà tẹ̀lé wọn wá. dọ́bù lọ́dọ̀ ẹnjìníà rẹ̀ torí mi Sunday Igboho ọ̀rẹ́ ni á. Ó sì wúlò tó pọ̀ jù. Ṣùgbọ́n bàtà wáyé yẹn kò ní túmọ̀ sí mi. Torí pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí pé mi náà mo tún ń sọ̀rọ̀ yìí. Nǹkan kan tó ṣe níjọ́ kan nígbà tí ilẹ̀ ńlá náà tí ó jẹ́ kí ìlú bàbá mi ó tú mi ò fojú bẹ wòran. Ṣé bẹ́ẹ̀ mi nìkan náà bá jàǹgbà yẹn? Ọlọ́run dẹ̀ tó pé kí n wà. Ní gbogbo orí tó wá gbà ńlẹ̀ ní olùkọ́ tí ó jẹ́ kí ìlú wa ó tú. Tí ò jẹ́ kí ìlú ò tú. Bẹ́ẹ̀ mi bá wá sọ pé mo fẹ́ bínú èmi nìkan mọ̀ ń dánú bí. Ìjọ tó ń fàyà di àjọ ń káàkiri ńkọ́ mi ò ka gbogbo yẹn sí. Because kò sí ẹ̀dá ènìyàn kan tá a bí tó lè ṣe burúkú tí ò ní ṣe rere tàbí tó lè ṣe rere tí ò ní ṣe burúkú. Èèyàn lè gòkè kọ́ mọ́ dà free. Ìlúgò kọ́ mọ́ dà free. Èèyàn ò sì lè dà free kọ́ mọ́ gòkè. Bọ́rọ̀ lé ayé sí wa nìyẹn. Sunday Igboho yìí ṣe ẹnìkan téèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn o. Òun náà mọ̀ ọmọ ń tán pè ní kébé baba mẹ́ta. Irú mọ́lẹ̀. Àwọn gan mọ̀. Kìí sì fi mí ṣe èmi náà fi ṣeré. Ṣé wá rí tí Jésù fi dé? Mi lè gbàgbé Sunday Igboho. Ọ̀nà tí ò lè jẹ́ kí n gbàgbé ẹ̀ ni wípé nígbà tí ilẹ̀ ńlá náà ní ìlú Mọdákẹ́kẹ́ kò jẹ́ kí ìlú bàbá mi ó tú o. Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Ó gbìyànjú ó ṣe ń tó yẹ kó ṣe. Mi ò lè ẹ́fà gbàgbé ẹ̀. Ìbá wa ṣe burúkú 15 ó ti ṣe dáadáa ṣáájú. Ó ti ṣe dáadáa ṣáájú. Ó ti ṣe dáadáa ṣáájú. Ìbá wa ṣe burúkú 15 ó ti ṣe dáadáa ṣáájú. Ó ti ṣe dáadáa ṣáájú. Ó ti ṣe dáadáa ṣáájú. Ẹni ó bá rí Sunday Igboho he ó rí èèyàn he o. Ẹni ó bá ti sọ Sunday Igboho nù ó sọ yàn nù. Ṣùgbọ́n mo tó ń fàsìkò ibẹ̀ lọ́run wípé lọ́dọ̀ èmi kébé owó baba mẹ́ta Sunday Igboho ní sọnù láéláé. Gbogbo wa ní sọnù. Kí lẹ lè sọ tọ́pọ̀ jù nínú ìtàn olóyè Sunday Igboho? Torí mo mọ̀ pé ìtàn rẹ̀ ó wà lẹ́nu yín tọ́pọ̀ torí ẹ mọ̀ dáadáa. A lè kà tán. Sunday dáàpọ̀. Ọjọ́ kan bẹ tí dọ́bù rán àwọn kan. Ta ló ń pè ní dọ́bù? À ń pè ń sàmọ́ òun lójú olórí mọ́tò ń gbà náà. Olórí national. Olórí national. Ti apá abónu ní apá àti Mọdákẹ́kẹ́. Nílùú Mọdákẹ́kẹ́ general. Nígbà náà. Kí ni ó wá ṣẹlẹ̀ ni wípé èṣù wá dé èmi sì rèmi ìjòyè mọ́tò bàbá ọba lèmi
tí wọ́n bá sọ pé ó fẹ́ dúró àdùn tí ọ. ẹni tó bá pé kí wọ́n á jó lórí mọ́tò náà lù yìí ọlọ́run nìjẹ́ ó jèrè ọmọ rẹ̀. torí ẹ̀ ní ìdí ẹ̀. ní ìdí ẹ̀ mo ṣe máa ń sọ fún dọ́bù ń gba ayé rẹ̀ nìyẹn ṣùgbọ́n kò believe níjọ́ kan wá ara àwọn ọmọ kan mo fọkọ̀ bọ̀ wọn láṣìírí ọwọ́ á ní kan bá mi ń gáràjì àwọn abó ìpẹ́ wọ́n bù sóúnjẹ tí mò ń jẹ mo á lọ bá dọ́bù pé ṣé wọ́n lọ rán ilé ní máa ń bẹ̀ mí pé má bínú pé wọ́n ń gbìjà àwọn ni kí ni problem wọn náà sọ pé mi ní ń gbàjọba násánà mo sọ fún ọ sọ rántí ibì kan tá a jọ lọ tí mo mú ọ jáde tí bàbá yẹn ń sọ fún ọ pé ọ padà dà mí ní mo ní bàbá mo ní kò lè dà mí bàbá ní sọ ń parọ́ ni ní bàbá mo lè lè parọ́ ọ̀rọ̀ gbà yẹn wá ń sẹ́. ó wá sọ fún sáré ó sọ fún dọ́bù gbà yẹn pé tó bá da arákùnrin ayé báyìí ni dìgbòlùgbò fẹgbẹ́ sí rọrùn pé yóò fi mí ayé ni ó dẹ̀ dà mí ó dẹ̀ fi mí ayé torí pé òun ló ṣe burúkú ọ̀dàlẹ̀ balẹ̀ kù ni ẹ̀ńdàlẹ̀ ó balẹ̀ lọ ṣùgbọ́n Ìgbòho ìdálẹ̀ o Ìgbòho kì í dálẹ̀ kì í sì jalè kì í sì jalè. no Ìgbòho ọ̀jalè rí kì í sì dálẹ̀ ọ̀kàwé ọkọ̀gbọ́n orí ọ̀kàwé ọkọ̀gbọ́n orí ọkọ̀gbọ́n orí ìyẹn olóyè Sunday Ìgbòho. èmi náà ọ̀kàwé ọkọ̀gbọ́n orí ọjọ́ mi tó pọ̀ jù Ìgbòho jọ mi tó pọ̀ jù orí tẹ̀yìn bá ọ̀tọ̀ ni ìwé ọ̀tọ̀ lọ́gbọ́n orí ọ̀tọ̀lọ́gbọ́n ẹlòmíì kàwé tó kàwé ju báyìí lọ tí ò lọ́pọlọ tí ò ní nǹkan kan. Ìgbòho lọ́pọlọ ju gbogbo ẹ lọ ẹ̀jẹ̀ mi ní o for life ẹ̀jẹ̀ mi ní Sunday Ìgbòho mi ò lè ro burúkú sí láéláé tí Jésù fi dé mi ò lè ro burúkú sí. kí ni iṣẹ́ Sunday Ìgbòho ńgbà tó wà Mọ̀dákẹ́kẹ́ ga tẹ́lẹ̀ kó tó jẹ́ ti pé ọ̀rọ̀ rògbòdìyàn ṣẹlẹ̀ nílùú ńgbà náà. Sunday Ìgbòho ó dàbí ẹni pé ìsì mẹkáníìkì lọ́kọ́ ni. mẹkáníìkì ni bàbá Sunday kan gbà yẹn. ẹgbẹ́ ní mẹkáníìkì ni torí táìmù tèmi ẹ̀ mọ́ra mi mọ iṣẹ́ tí ń ṣe ṣùgbọ́n nígbà tí wàhálà dé ogun dé lóbòdì táàjọ mọ́ra ó kó iṣẹ́ tí ń ṣe lẹ́yìn ìgbà yẹn ó dẹ̀ tún mọ́ rọ̀ kadà fáwọn èèyàn láyé ìgbà náà. ibi wàhálà ọlọ́kadà tó wáyé lọ́jọ́ jẹ́ kí Sunday ò jẹ́yàn lónìí. mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ ọlọ́kadà torí ẹ mọ̀ jẹ́ mi lọ lóòótọ́ ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ lèmi náà ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ mi lọ. ìgbà tí àwọn ọlọ́kadà jáde national wà ọlọ́kadà wà Sunday Ìgbòho yóò sì mọ̀ dọ́bù dáadáa ìgbà tó wá di pé Alhaji Sali ń ta machine Alhaji Sali kan náà oníkòkò Ọlálẹ́yẹ oníkòkò ọwọ́ gbé machine fún wọn wọ́n ń sanwó wọn bá náà fẹ́ yan alága express àwọn ọlọ́kadà yẹn ò fẹ́ dúró lábẹ́ onímọ́tò alẹ́ express làwọn ọmọ jẹ́. tí ọ̀dẹ̀ yẹn ká dúró ń bẹ̀ tó tọ́. ṣe rí gbà yẹn tá a bá wò tá a bá fẹ́ kí wàhálà ọ̀sẹ̀lẹ̀ ya fìyànlẹ̀ ká jẹun máa lọ. ọmọ bá ti wọn lọ. ọ̀tán bá fìyànlẹ̀ tá a bá jẹun máa lọ. tí Sunday Ìgbòho ọba jà fẹ́tọ̀ rẹ̀ ńgbà náà kò lè débi kankan. mo gbọ́ yín lọ. ẹ̀tọ́ tó jà fún pòun ló fẹ́ jẹ alága ni wàhálà yẹn fi wáyé. èmi ló pe jébẹ́ẹ̀sì lálága ńgbà náà ni. jébẹ́ẹ̀sì ò tí ì jẹ alága wọ́n ẹ̀sẹ̀ fa jébẹ́ẹ̀sì bọ̀dí ni. Sunday Ìgbòho tó lóun fẹ́ jẹ alága bí wọ́n ṣe gbọmú nìyẹn bí wàhálà ṣe dé nìyẹn bóyá débẹ̀ tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó ti pẹ́ ni ṣùgbọ́n láti bẹ̀ yẹn lọ sá tí wàhálà yẹn ò bá ṣẹlẹ̀ pẹ̀lú ọlọ́kadà àti àwọn ọdẹ ìlú àti national Sunday ò lè débi ó dé torí pé ńgbà ò dé stage kan àwọn èèyàn gbàgbé orí tí Sunday ṣe ń lù yìí ajáde kan jáde kó ń lù Sunday Ìgbòho ò lè fọkàn sí pé òun fẹ́ lọ bí eré nígbà tán ní kó jáde ń lù torí ọmọ rò pé adúrún tí mo ṣe ń lù yìí sọ́yẹ́ kan lè jáde sọ́yẹ́ kí n ṣe kò sì mọ̀ pé wọ́n ń lè lọ sí ibi eré ni. ká ní pé ntọ́sẹ̀lẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ ìlú ìní Sunday ó ti wà kò lè débi kankan. ọkàn lè jẹ́ bí iṣẹ́ àmọ́ ọlọ́kadà náà ni. bọ́ bá jẹ́ bí iṣẹ́ àmọ́ ọlọ́kadà gbogbo tó ní ní ìṣẹ̀ṣẹ̀ mo ní ìdajì rẹ̀ ni. mi ò ní ṣùgbọ́n n pè kí tiẹ̀ ọba jẹ́ tí ọba kó ń lu ìbákan náà lájọ wà. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ọlá pé Ọlọ́run ti sọ pé àsìkò tó tí yóò jáde tẹrú tọmọ wọn ọmọ ọkùnrin ọmọ obìnrin ọmọ arúgbó ọmọ àgbà ọmọ ní tó ṣẹlẹ̀ ń gbà yẹn àtòrí nǹkan sí nǹkan lọ́lọ́run òun ló mú kí Ìgbòho géèyàn òun lọ́pọlọ ju dọ́bù lọ dọ́bù tó wọn lọ́pọlọ tó ṣàjẹ́ pé wàhálà ni
bàbá ti lọ àbá wọn tiẹ̀. ìyẹn ti lọ. ṣùgbọ́n bí orin àṣà kọlìntìn nígbà tó kọrin kan pé àwa sì wà o ìlú làwa sì wà o àwa sì wà táwa láforítì wọn dá kẹ́kẹ́ sá ní ìlú tàwa àforítì táwa ní ló jádó ń bì. bàbá tẹ bá wà wò mò ń wò yín gẹ́gẹ́ bí ìkan nínú àwọn akọni ilẹ̀ Yorùbá. èmi fúyẹ́ ju pàǹgárà lọ Ṣèyí Sódàmọ̀ lóògùn jù mí lọ Sunday Sódàmọ̀ lóògùn jù mí lọ ọmọ bàbá lẹ́yìn yẹ́gbẹ̀jì ni n ò tó bàtà wọn kó ọ̀rá àgbà òfìfo ní máa ń dún wórówóró. bàbá tẹ bá wò dáadáa mi rò páwọn Fúlàní lè dá iná lọ. sẹ́mọ̀ ajá tí ó sọnù ìgbọ́fẹ́ ọlọ́dẹ nígbà tí èèyàn bá skul kan wá wà ní bí irú community wà ń bí Mọdákẹ́ skul wà ń bí community lè mọ̀ tó pé wọ́n na Mọdákẹ́ skul Mọdákẹ́ skul sọ pé wọ́n na community wọ́n bá jọ dórí fídíò ńkálùkù ọmọ tó wọn. yẹ̀bọ́n ìbò dẹ̀ ní báyìí agbára wo lẹ̀ ń lò. bọ́lọ̀ ń dúró. torí gbogbo ìgbà tí mò ń sọ yìí ẹ̀ẹ́kan lọ náà ni. orí ọ̀fẹ́ Ọlọ́run. ọ̀dà bóyá mo fi kinní kan rajú ńgbà náà àbí kí lè mọ́ fi rajú. kò sí tí mo máa fi rajú. mo gbọ́lọ̀ ń dúró. mo rí lọ́jọ́ kan tẹ gbébọn lọ́wọ́. mi ìlò bàn ẹ̀rù sì bà gbogbo èèyàn. mi ìlò bàn. tẹ bá tún ti wá dé ẹ̀tún wá kó ọmọdé mọ́ra ilé ìbàdàn bá ṣe. ẹ mọ̀ pé ìjọba ọ̀fọ̀ ayé kéèyàn olóòbọ̀n lè mi ìlò bàn. láyé ìgbà rògbòdìyàn mọ́ sọ. ṣùgbọ́n mo ní ṣàṣàwọ̀ kan tí mo máa ń lò. bàbá gbogbo àwọn ọmọ Nàìjíríà ń wò yín inú wọn sì ń dùn. torí nǹkan tán mú ọ wò nínú ayé yín ni wípé ṣé èèyàn kan tó lè rí báyìí tí ò ní so nǹkan kan mọ́rùn tí ò ní ṣe nǹkan kan bàbá gbọ́dọ̀ ti jogún agbára yìí. bó ṣe ń tọ́lọ́run ò lè ṣe àtọ̀tún àtòsì lẹ́yẹlé fi kórè wọ̀lú ìdí ìyá mi àná nífá ìdí àbá mi àná lóògùn. ẹ kó méjèèjì pọ̀ ni. wọn ò sì fi ṣàbòsí. ẹ dúró ẹ farabalẹ̀ o ẹ já mú kínní nǹkan kan ìdí bàbá yín ifá ìdí ìyá mi oògùn. àjẹ méjì lẹ á gbé lọ́wọ́ pọ̀. Ọlọ́run ló ní kán bá ń kó lẹ̀ o wọn ò kó lọ tán. nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sè ni wípé tí ọ̀rọ̀ bá délẹ̀ sí ẹ̀rù ò lè báyìí láíláí. kí ló fẹ́ dẹ́rù bà mí nǹkan ìsọmọ kò sì ń lé kò sí ní tí ó ṣe mí. mo mọ̀ pé tí Sunday Igboho gan bá ń wo kíní àmọ́ wò pé bàbá mẹ́ta rí. adára wa mọ̀. Sunday Igboho gan mọ̀. Sunday Igboho mọ̀ yìí dáadáa. dáadáa ọmọ ọ̀pẹ nìkan ń bẹ tí jẹ́ kébé bàbá mẹ́ta. ẹ wá lọ́rẹ̀ yín ni Sunday Igboho. ọ̀rẹ́ mi ni o kì í ṣe kọ yéèyàn kéré kì í rí èèyàn fín o. tọ́rọ̀ bá bọ́ sí wọ̀sí Sunday náà ìrí èèyàn fín. ìrí èèyàn fín rárá ó dó lórí ọwọ́ ẹ̀ ni. ṣùgbọ́n ẹ̀ lè bá Sunday ṣòwò tí ò lówó nú ẹ̀ sì lè yan jẹ́. náà fi ń pè ní akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú bàbá dámì. òun yìí lọ́ọ̀ ṣiṣẹ́ pé wá lọ́la wá gbowó ẹ̀ fún un lówó báyìí yóò ṣiṣẹ́ yín. akẹ́ wa máa dà káàkiri bí ewúrẹ́ kò lè ṣe láíláí tí Jésù fi dé. kò sì mọ olè mọ́ tó jẹ́ èèyàn. bó ṣe gbọ́ yẹn ògùn ojú ẹ̀ lọ jẹ tó débi tó dé. ògùn ojú ẹ̀ ni. oyè tó ń gbà aládùn àfọ kò ní bàjẹ́ láíláí. kò ní rí pọ̀ ọmọ kò ní rí pọ̀ aya kò ní rí pọ̀ ìyàwó. àwọn kan sọ Sunday Igboho wà báyìí lónìí ìgbéni kan báyìí lẹ́yìn kẹsì ẹ̀ ló mọ̀ ó ṣe kéde kan wọ́n ń bèrè lọ́wọ́ ẹni ẹ pé kí ló mọ̀ nípa olóyè Sunday Igboho. o lè mọ̀ gbogbo ọ̀yà náà ni máa pẹ́rẹ́ lódù ẹni tí ò débì kankan lójú ló ṣe kúrò báyìí. ó ní Sunday Igboho ó lóun rí báyìí ó ní ó di ọlọ́ra lórí afẹ́fẹ́ ìkẹsì ẹ̀ tó bá rí Sunday báyìí ó ní ṣe ní fò lójú ọ̀rọ̀ báyìí ẹyẹ. bó ṣe yẹ kó rí náà nù ẹ ń bá ti jákọ ni táwọn mọ̀ pé àwọn ti lé ń bí ipá àwọn ọ̀ka àwọn ti lé ń bí ipá àwọn ọ̀ka oríṣiríṣi náà mọ̀ sọ́npa rẹ̀. bẹ́ẹ̀ni. bó sì ṣe wá pò ń le tó tí ń fọgbọ́n ṣe é tó ẹ lè bólè lọ́lọ́ rẹ̀ Sunday ò sì lè bólè rìn. tó bá rí pé èèyàn ń jalè yọ yẹra fún un. ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹ̀rù sì bà mí ẹni bí Sunday Igboho ṣe wà o ẹni kò síkú kankan tí ó lè pa àfi ikú àtọ̀dọ̀ Ọlọ́run. ikú Ọlọ́run ló kù Ọlọ́run mọ̀ mọ̀ dání. kí lẹ rí tẹ̀fi sọ bẹ́ẹ̀. ṣé ẹ mọ̀ pé tẹ́yìn bá ti fòtọ́ ọ̀nà ṣe nǹkan tí ọ̀ma bó ṣe mọ̀ èèyàn olóòótọ́ lọ́lọ́run wa ó ń sòdodo ọ̀rọ̀ olóòótọ́ ìlẹ́ni at the end of the day ẹni òrì náà tẹ̀ fólóòótọ́ kan yìí. nígbà tí ń sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn Fúlàní ń pa gbogbo èèyàn ń pa gbogbo èèyàn ń lọ pa ọba ìlú ọba aládé méjì tó jẹ́ Yorùbá láìsí pé tí ó ṣẹlẹ̀ rí láyé. ní ẹ Yorùbá. nígbà tí wọ́n ń sọ fún ọ́n sìn ọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń sọ ń gbà náà ọmọ tí ń dò tọ́bọ̀ ọba kẹta ló lè sọ tójú ẹ̀rí tán fi rí pa. ó tiẹ̀ ní àjàgbémira àjàgbémira bógun bá ń bọ̀ lẹ́yìn lọ́tún lósì àjàgbémira. tí n bá dààmú ni èmi náà bá lọ gbajà lọ́dọ̀ rẹ̀ torí sẹ́ẹ̀rí gbogbo nǹkan tẹ́yìn bá ti fò tọ́nu ṣe ní tọ́jọ́ mo trust Sunday anywhere
èèyàn ni o mo tún ń sọ lẹ́ẹ̀kan sí ẹni tó bá rí he ó rí èèyàn he. tẹ́ bá wá wò ṣé yóò ní jà ọmọ Yorùbá báyìí. yóò ní yóò ti jà ṣé Sunday ti kú ni ṣé Sunday ti kú ni tí yóò fi jà. ibi tí mò ń lọ rèé o ẹ rí i wípé ìpakúpa tó ń pọ̀ ọba ilẹ̀ Yorùbá ọba mẹ́ta náà mọ̀ pa. yóò dópin báyìí. kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀. ẹ̀yin ẹjẹ́ wọn fún Sunday láàyè kó wọn wọlé. ẹ farabalẹ̀ o àwọn kan ń wò pé Sunday wo sójú jẹ́gẹ́ náà lọ ní. ṣe báyìí náà máa yí pé irin tẹ́ ń wò ó wọ́n bá tẹ kankan kékeré mọ́lẹ̀ yóò wò. bẹ́ntì ata ò ṣe é fi ojú Ọlọ́run ló dáa kì í ṣe pé ẹnìkan wà ń bẹ́ ń gbà tá ń ṣẹ̀dá rẹ̀. ikú ò lè pa o. ikú ò lè pa. ó sì ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ni. ibi tí mò ń lọ gangan lọ. ó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ni. ó pọ́sibù kan pààyàn bí lónìí kan pélé ìlọ́lẹ̀ ní tó bá já lágbára yọ̀fẹ́ sí wa wú. ṣé yàwó àjẹ́ ọmọ ìyá mi pa ni. ní gbogbo tí máa ń ṣe. ní gbogbo tí máa ń ṣe. tó náà bá sì ti òun náà ti mọ ibi tó ń fi sí ní ìsìn ibi tó lọ ó tún fi tírénì sí ni. tó dáwọn kan láìkì ẹ. ó fi wọn láìkì ẹ. àwọn kan láìkì ẹ lẹ Yorùbá. ẹ gbàgbé lórí rọ. wọn bá ń sọ fún yín páwọn ò láìkì ẹ wọn padà láìkì ẹ ni. tó bá yá. àpáta tí wọn kọ lẹ́tẹ̀lẹ̀ náà nígbàgbọ́ kan òní ọ̀padà digunlé. wọ́n láwọn kórìíra rẹ̀ sápadà kò láìkì ẹ̀. ẹ lè rẹ́ni tí ó jẹ́ èèyàn gidi tó jólóòtọ́ tó ò ní kórìíra rẹ̀. ṣé gbogbo èèyàn ló lè sọ nǹkan tí mò ń sọ yìí ni. láíláí. ṣé mo lówó tó Sunday ni. láíláí. alájọ bẹ̀rẹ̀ láti bí ni. ṣùgbọ́n mi náà dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé mi ò tọrọ jẹ. ayé pé Sunday bá ń wò lọ́ọ̀kan báyìí ọ̀dà ẹnu. kódà tó bá ti rí mi lọ́ọ̀kan yóò wà sáré dìmọ̀ mi ni. nígbòho olóyè Sunday. bẹ́ẹ̀ mo sọ fún yín yóò sáré wá dìmọ̀ mi báyìí ni. there was a time tó wá sí ìnáwó kan lórí fíìdì Mordecai school. èmi wà wọn ajúlọ kan báyìí mo kà sáré tán rọlẹ̀ bọ̀ àpọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó sì wà nù mọ́tò lọ́ọ̀kan lọ́ọ̀kan ó ti rí mi. ó wá ní kí mọ́tò dúró mọ́tò yẹn wá dúró sórí fíìdì lọ́ọ̀kan oníkọlọ pẹ̀lú tó dúró yẹn wá. ìyẹn Sunday Igboho. yes. ẹ̀yin ọ̀dẹ rí. èmi ò rí inú mọ́tò ló wà bí ọmọ yẹn ṣe wá kéjì mi pé ẹnìkan ń pè mí inú mọ́tò yẹn mo ní ta ni. bí mo ṣe wá dọ́dọ̀ rẹ̀ báyìí oníyàbá mẹ́ta àkàndìmọ́ra náà kọ ni. àpòtí ọ̀tọ̀ bọ̀ báyìí èmi ọmọ yìí ó kó bẹ́ẹ̀ o ọkàn sáà ní ń gbà àtàjọ sọ̀rọ̀ láàmú ríra létà bó ṣe lọ nìyẹn. kò lè rí mi kó fojú pa mí rẹ́ o. wọ́n sọ bẹ́ẹ̀ ni wọ́n ló lè Sunday Igboho ìfojú pààyàn rẹ̀. ìfojú pààyàn rẹ̀ kò fojú pa mí rẹ́ láyé èmi náà sì pé tiẹ̀ bó o èyí táwọn bá kì fún ọ ìwọ náà ó kì fáwọn ni èèyàn ni o èèyàn ni. ayé pé ẹ lè fọwọ́ sọ̀yà ẹ lè fọkàn sọ pé nǹkan tí ń ṣe fún Yorùbá nìṣẹ́ pé nǹkan tó dáa ní í ṣe. kò ṣe burúkú sọ déédéé ń lọ sí ń pààyàn ni. ṣé àwọn àbídẹ̀sì kí Sunday òdèdè gbé bàdé kọ́ mọ̀ yìnbọn pàgbọ́ àwọn táwọn bí. láíláí ó ti ẹ̀ ń jà fẹ́ tọ̀. ìgbọ́n bá pọ̀ mọ́ yé èèyàn bóun ò ṣe ní pa ti bóun ò ṣe ní bínú. bóun ò ṣe ní bínú. wọ́n á bínú náà ọ̀sẹ̀ ń tán lè ṣe tẹ́lẹ̀ pọ̀ mọ́ yẹ tinú rẹ̀ lè dùn. àlísà wa Yorùbá ó kẹ̀yẹ pé èpè tán ara wájú ti ṣẹ́ péde wo ní yéra níjà wa. ká ní péde wa bá yéra ni tí ìsìnkú àbá ti fi nǹkan burúkú lélẹ̀ ibi wọn bá ti ń dàbí kan láàmú Yorùbá bá sọpọ́ọ̀tì ara wọn ò lè yan ajẹ́. bàbá lọ́wọ́ tá a wà ń sìn ọ̀rọ̀ tí ń di kó ń kọjú síra wọn ẹ bá pé jẹ́ ń ṣàlàyé kó lè yé dáadáa. àwọn kan ń sìn báyìí tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Yorùbá àwọn kan ń kọ̀yìn sí Sunday Igboho tẹ́ bá ń wo orí social media. nǹkan tó ń sọ nípa olóyè Sunday Igboho ní kí Sunday Igboho ṣe nǹkan tí ó yẹ kó ṣe ọkọjá ìyá rẹ̀ sáwọn kan ó ṣe kinní kan sí kinní kan bàbá mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sọ yẹ kí Yorùbá máa kọ̀yìn síra wọn. ṣe kọ̀ọ̀sẹ̀ tí ò lè ṣe mistake. bí èèyàn bá ti etí ọba ń lé etí ọba lóko èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ tí Sunday Igboho bá rí ẹni ń bá a sọ̀rọ̀ ọ wà nù ìwé mímọ́ gan pé ká má ṣe yájú sí àwọn aláṣẹ. ntọ́pọ̀lọpọ̀ tó lè mọ bí àwọn èèyàn nù ni wípé bóyá tó bá ń kọjá àyè sí àwọn aṣíwájú àbí òye yín tí ò sì kọjá àyà rẹ̀ láì yẹn lè bí wọn nú bọ̀ tí o bá fi tàwọn aṣíwájú yẹn ṣe àwọn aṣíwájú nǹkan bá gbé báyìí ni tí o bá ti rí wọn fín àbí òye yín ó lè jẹ́ láì bẹ̀rẹ̀ náà ti ń bínú sí ìkejì ni wípé kò sẹ́ni tó lè wà láàyè tó bá ti ní láríyọ́ lọ́ta. mo láìkí ọ̀rọ̀ tẹ́ ń sọ bàbá. tó bá ti ní láríyọ́ lọ́ta ẹ mọ̀ pé tí ìbá ti pẹ́ tó ní mọ́ níbi tèmi ṣé mo lówó tó ní ṣe bíbí ló ti jáde lọ. ṣùgbọ́n àgbà ká mú ntọ́lọ́ ń ṣe fún wa owó ò lè bára mu ilé ò lè bára mu
ọmọ bíbí ò lè bára mu Òkìkí ò lè bára mu. ilé kíkọ́ ò lè bára mu àlàáfíà gan ò bára mu òkìkí gan ọba láwọn. láti àwọn fúnkálùkù lẹ́kọ̀ọ́ ló kádàrá tiẹ̀ òun lókù tí ó maintain tó bá ti mú pé ọmọ ìyàjú sáwọn aláṣẹ yẹn tó bá ti mú kó ayé máa láìkẹ́ ẹ̀yọ̀ ń dájì náà sí nínú 100 ẹ̀ lérí 15 kì í ṣe pé tẹ bá wò gan kì í ṣe pé olóyè Sunday Igboho gan yájú. ìyájú nǹkan tẹ̀mí kan rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni wípé ọ̀rọ̀ míì wà tó yẹ pé kì í ṣe olóyè Sunday Igboho gan lọ sọ tó jẹ́ pé àwọn agbẹnusọ àhesọ ọ̀rọ̀ lásán àhesọ ọ̀rọ̀. wọ́n máa rò pé òní ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé kọ̀ǹpútà ti bà nǹkan jẹ́ kò sí ní tó lè fọ́ọ̀jì wọ́n ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. tọ́pẹ́ nígbà tí wọ́n fọ́ọ̀jì Tinubu kí jọmọ́lẹ̀ báyìí ti ranjú Buhari náà dó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí ó kì í jọ́ mọ́ra wọn lójú. ṣe bẹ́ẹ̀ rí Buhari náà bí ṣe ń ṣe nínú fíìmù yẹn nínú àwọn kí àwọn bèbí yẹn wọ́n ṣe dá ṣe gẹ́lẹ́ bèbí Buhari. kò sí tó lè fọ́ọ̀mù Sunday dá wọn bá tẹ ìyọ̀n torí lè kò dá yẹ kí ìjà lè wáyé kò yẹ kí ìjà ò wáyé láàrin wa rárá láwọn làwa Yorùbá sí láwa. ó ti tó gẹ́lẹ́ náà ìjàmbá ń wáyé àjòjì yan Fúlàní wọn pa á tán wọ́n pa wá tán. wọn pa wá tán o kò sí wàhálà kankan pẹ̀lú tí a bá ti fi aṣọ sọ̀wọ́ ìyà ò lè jẹ wá wọ́n pa wá tán. wọn pa wá tán o kò sí wàhálà kankan pẹ̀lú tí a bá ti fi aṣọ sọ̀wọ́ ìyà ò lè jẹ wá. ẹlẹ́fẹ̀ràn Sunday Igboho mo fẹ́ràn ẹ̀ pọ̀ ilẹ̀ rí. níjọ́ kìíní àná tá a jọ dúró tí ò jẹ́ kí ìlú bàbá mi ó tú kò sí ní tó lè ṣe sí mi tí mo lè bínú sí láyé. tá a bá ní ọkùnrin tí ń sọ rárá àfọkùnrin akọ̀ṣẹ́ ní í ṣe o ó tá ó gbìyànjú ó dúró tán. sọmọ ìlú mi gan lè dàn tó dánwò wò ní tí tún sọmọ ìlú wa. tí sùn sọmọ ìlú wa ọwọ́ síbi tẹ́ ẹ ti rí láyé tó wá gbọ́mọdé bẹ́kẹ́ nbì kan tó bá fẹ́ máa fọ àrẹ láàkàn yóò stop asán yẹn tó bá di gbọ́mọdé kẹ́ ó fìtì ìlú ìṣe ní sì jó gòkè ìlú ìnáà ló ti jáde tó di bọ́ bìrì rẹ̀ èrè tó sì tẹ̀ lọ́wọ́ Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ ní gbàdúrà kó bàjẹ́ fún yóò máa dáa fún ni àwa náà tó kú lẹ́yìn Ọlọ́run jẹ́ káwa náà gòkè àwa náà bá àánú pàdé lẹ́yìn náà ti ń lọ tẹ̀ ń bọ̀ ojú rere Ọlọ́run kò ní fi sílẹ̀. Sunday Igboho ló ń fẹ́ràn yín wọ́n máa ní nǹkan tó náà rí. àjọ fẹ́ràn ara wa ni tọ́ra yìí sì fúnra wa. wọ́n máa yẹ pé ẹ ti jọ fi síbi kan tẹ́lẹ̀. kò síbi kankan lájọ fi sí àjọ múlẹ̀ bí kankan rí àjọ múlẹ̀ bí kankan rí láyé. ẹ wá ń sọ̀rọ̀ olókè ẹ sọ̀rọ̀ olókè lẹ́ẹ̀kan àyà mi sì ń já lórí nǹkan tó ṣẹlẹ̀ lólókè sí nǹkan tó rọrùn. ẹ má jà sọ̀rọ̀ olókè mọ́ Sunday ti gbọ̀n lẹ́ńbẹ́ ó ti gbọ̀n lẹ́ńbẹ́ gbogbo Yorùbá tán lẹ́ńbẹ́ àti gbá àtàwọ̀ ìkírun ìlógun ìfún ẹ̀rìn Sunday Igboho lọ́jọ́ kan padà sólókè. Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. wọn ò lè gbàgbé ẹ̀ láíláí. ní olókè yẹn. èmi mo ní ọ lọbẹ ó sì lọbẹ ó sì gba àwọn èèyàn lẹ. kí ló ṣẹlẹ̀ jọ náà. ẹ má gbàgbé lọ. ṣùgbọ́n ọ̀rọ̀ tó lágbára ni. ọ̀rọ̀ tó lágbára ni. ẹ̀yà wọn dàbí ẹ̀yà Ẹdó nígbà tó bá fún yín lẹ́gàn wọn ò ní sọ pé àwọn gbẹ̀gàn yín padà nígbà ẹ bá wá dáko tán tí kòkó bá so náà bá ní kẹ́ ẹ bóde níbi kòkó tẹ́ ti dá tẹ́ ti lágbọ̀kànlé náà bá máa jayé olóko ẹṣin náà bá dá gbogbo àwọn èèyàn jáde ìgbà tí wọn bá mọ wọn sọ fún Sunday pé ìyá máa ń jẹ àwọn èèyàn yìí bó láti ṣe ẹni tó lé ọpọ ìbò láti lé òǹgà kó ó wá ní bàbá mẹ́ta oníyàwó lè jẹ wọn ọdẹ gbéra ọdẹ lọbẹ ọdẹ lọ sẹtúbẹ ń kálukú padà sóko jù bẹ́yẹn lọ lólókè lónìí wọn ò jẹ gbàgbé Sunday Igboho kó ń lọ gbà wọn lé padà. bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho. wọn ò jẹ gbàgbé ẹ láéláé. bàbá tẹ bá wá wò ẹ sọ̀rọ̀ kan mi sì fẹ́ kọ̀rọ̀ yẹn dàbí pé à ń sọ̀rọ̀ kan wọn ní 2003 Sunday Igboho ń bẹ lù Mọdákẹ́kẹ́. ọ̀nà pé gbogbo déètì yẹn ò lè sí lórí mi nígbà tí mi ò kàwé. tẹ bá wá wò dáadáa ṣé Sunday Igboho lọ pa Bọ́lá Ìgè. láéláé Sunday Igboho mo lọ́wọ́ àti Bọ́lá Ìgè kó ṣòṣèlú kò ì mọ Bọ́lá Ìgè ńgbà náà gan. níbo ló ti fẹ́ mọ̀. níbo ló ti fẹ́ mọ̀. ẹni tó yẹ kó kò tí ì rí nẹ́tíwọ́ọ̀kì. irọ́ ni ó ń pa irọ́ tó jìnnà tó tọ́ ni ibi wọn ti pa Bọ́lá Ìgè wọn mọ̀. wọ́n bá ń sọ pé Igboho lọ pa Bọ́lá Ìgè irọ́ ni. awuyewuye ni. ariwo lásán ìgbélẹ́nu fẹ́ńdọ̀ wọn ariwo lásán níbo Sunday wà ibi náà lù ìlọ́wà tí ń ṣiṣẹ́ rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kò ìjọ kò mọ lóṣèlú kò bò lóṣèlú kankan pa kankan pọ̀ kò tiẹ̀ tí dáyẹ̀ gan mọ̀ gan. ọ̀dẹ́ anybody mọ̀ Ìbàdàn tí Sunday déngbà tó kó lẹ́yìn tó ń mọ àwọn èèyàn ló tó jáde ní mèèyàn ńláńlá. kò dáyẹ̀ kankan mọ̀ tẹ́lẹ̀ níbo lọ́mọ bó ló ti fẹ́ mọ kíní gan. tó bá mọ̀ èèyàn lẹ́yìn ọmọ ti bẹ́ni àdè ọmọ aládè sánsòṣèlú. àwọn tó mọ̀ ní àwọn tí ọyọ́ láríwájú àgbààgbà náà mọ̀ nígbà yẹn kò mẹ́nìbọ́dì àlọ́mọ̀ nígbà jáde sí Ìbàdàn ló tó mọ̀yàn lọ torí wàá ti kọ́ pé ibi tí yóò ti dáa. Bọ́lá Ìgè dẹ̀ kù ní 2010. láti ọjọ́ tó ti pẹ́. ó wà lórí Sunday tí ò tí ì jáde tó àhesọ ọ̀rọ̀ ni Sunday kọ́ ló pa Bọ́lá Ìgè àhesọ ọ̀rọ̀ ni
àwa náà ò kéré náà lù ẹ mọ̀ oríṣiríṣi ló ń kálukú ọmọ sọ òun bàjẹ́ ọ̀wọ́n àtúnṣe lọ́wọ́n èèyàn méjì lọ́lọ́run sì dá ọ̀dà ẹni tí ó tún nǹkan ṣe ọ̀dà ẹni tí ó bàjẹ́ inú ẹni tí ó sì mọ̀ tún nǹkan ṣe lèmi ọmọ wa èmi ò ní sí níbi àṣìjẹ ń tèmi tó dẹ̀ báyìí tí ń tún nǹkan oníǹkan ṣe tiẹ̀ náà máa dáa ni dáadáa tí Sunday ṣe ló gbé pé dépò dáadáa àbí òye yín ṣé Sunday àti ẹnìkan ń jà ni ibi nítorí ọ̀rọ̀ pé kí nǹkan dáa náà ní gbogbo lọ síbi tó lọ àìdùgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bó ṣe lọ náà lọ bọ̀ kò sí wàhálà fún ó ti àti èèyàn tọ́pẹ́ lọ́tọ̀ òǹgọ́ ọmọ dúpẹ́ yọmọ ronú yọmọ dúpẹ́. tó bá wá dọ̀rọ̀ ọ̀sẹ̀sì sọmọ oníṣẹ̀ṣe lẹ́yìn náà. tèmi. bẹ́ẹ̀ni torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá ń wo ètò ìgbà mi wọ́n á máa wò pé ẹ ti ń sọ̀rọ̀ akọni ilẹ̀ Yorùbá ni ẹjẹ ìjà káà náà lọ bá á rí nǹkan díẹ̀ lọ́dọ̀ rẹ̀. a máa wulẹ̀ wá o. ibo. pásítọ̀ lèmi mùsùlùmí lèmi kírísítẹ̀nì mi aládùá sì ni mi. aládùá ni gbogbo nǹkan tẹ̀ kálẹ̀ lórí ọ̀rọ̀ ti ìbílẹ̀ náà gbogbo ẹ̀. mọ o. torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń wò yín báyìí àwọn kọ̀ọ̀kan mọ̀ wò lórí íńtánẹ́ẹ̀tì wọ́n á mọ̀ wò pé ẹni tó bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yìí. wọ́n sì mọ̀ kí mo fún yẹ́jú pàǹkárà lọ. torí ẹ bá sọ pé wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yín á mọ̀ pé nǹkan tí wọ́n kàn fi dáná lọ́kàrà mú lọ́wọ́. àwọn alágbára pọ̀ ń lu àwọn ọjà mọ́ nǹkan kan mélòó lára tí a. ṣùgbọ́n à ń pè yín ní owó baba mẹ́ta kébí owó baba mẹ́ta tẹ́ ẹ bá wò dáadáa kí ló lè bà yín lẹ́rù ẹ pé ẹ ti ẹ̀rí báyìí àyà yín ọmọ ẹja ó lè wà ẹ wò pé láyé ọlọ́mọdé ń débẹ̀ sáré nǹkan tó lè bà yín lẹ́rù. àwọn tó lè bà yín lẹ́rù ni pé kí n yájú sí aláṣẹ Ọlọ́run sì tún jẹ́ ìbẹ̀rù ọkàn fún mi. àbí òye yín bẹ́ẹ̀ni lọ́rọ̀ wà ní báyìí pé ẹ bọ̀wọ̀ fún àwọn aláṣẹ wa irú ọmọ kan ní ìsìn tọ́lọ̀ yájú sí kábíyèsí ọba wa torí ọlá bàbá sáré ìgbàlépè ni bàbá múrùkọ ẹ lọ báyìí tọ́dún sí òtún jẹ́yàn mọ̀ òtún ṣe gbẹ́gbẹ́ olùlọ́mọ bí ó ṣe máa bá yí tí ẹ bá ti lè yájú sáláṣẹ ìṣòro ti dé ó wà nínú báyìí gbà tá a wà ní sukú ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ kì í ṣẹni tó bí ọlọ́mọ nìkan báwo lèèyàn ṣe rí aṣáájú rẹ̀ tí ó pe ń lòun ó rí fín kò ní jẹ́yàn kéèyàn sì ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn wọ́n bá sì rí ẹni tó yẹ kó tayì fún kó máa tayì fún wọn kó máa pọ́n wọn lé. tó bá yẹ kó tayì fún kó tayì fún. kó máa pọ́n wọn lé ààrẹ èèyàn lórí wà. ààrẹ èèyàn lórí wà. bẹ́ẹ̀ ni ìwọ tó wá dúró gangan tó ń pẹ́ kò sí bó ṣe jẹ́ ìwọ tó tó gálọ́ọ̀nù tó ń pèrè ń gara wa. tẹ́lẹ̀ bá déwájú ó pé ẹyin yẹ wo nǹkan kan lẹ́ni tó yẹ kó lè rí ọmọlẹ̀ lásán. tó tẹ́ bá dé rẹ́ni tí ò lè pọ́n àgbàlẹ̀ onígan ò lè dàgbà àtijọ́ sórí rẹ̀ dọ́jọ́ wájú. tó ayé pé tó rí ọ̀fẹ́ bá wà tíjọba bá ránṣẹ́ pé kébé ẹjẹ káà náà tiẹ̀ jókòó gẹ́gẹ́ bí akọni ilẹ̀ Yorùbá kí ni nǹkan tá a lè ṣe sí ilẹ̀ Yorùbá tó fi dá. ń ṣàlọ fún wọn ni mo ń lóko mi nu. rárá ẹ farabalẹ̀ bàbá mọ̀mọ́ pé kì í ṣe pé ẹ lójú. à ń tàn mí lọ torí wọn àtàyìn lọ́bì kankan o. èmi ò tiẹ̀ ní dán lóhùn tó. ìjọba tiẹ̀ ránṣẹ́ pé ọya ẹja jókòó rántí. èmi ò ní lọ torí ẹ tí bá ń jẹ kó kòkòrò ìmú ọ̀gẹ̀dẹ̀ dúdú mo máa ń sún jẹ. ẹ lè ṣe ń dómi fún mi kí n jẹ kílẹ̀ ń wá mi ń ṣe ẹbí mílẹ̀ sáàyè mi. ọjà bàbá ajẹ́ pé ẹ lè máa wa mọ́tò lọ lẹ́ẹ̀kan máa ń gba mọ́tò yín lọ́kẹ̀kan mọ́ lọ́kẹ̀kan dé gbọ́ ìyá ẹ wá kẹ́yìn náà wá wọ trainers kẹ́ bẹ̀rẹ̀ sí máa sá lọ. ìwé rẹ̀ pẹ̀ tí ń wò ń bẹ̀. ohun gbogbo lọ́bùn níbi tí ipa kan mú kọ́ bàbá wa já nàmọ́ lẹ́nu gbogbo bíi ti ń rìn òun náà èmi náà yà á jọ ròpin léra wa lórí ń bẹ̀ ni. ẹ jọ sí kí ni. à á ròpin léra wa lórí ń bẹ̀ ni. wọ́n bá tán bẹ̀ ọ̀tán náà nù tá a bá sì lè jáde ń bẹ̀ á jáde ń bẹ̀ ni. òṣù wa alágàgà ẹ̀yìn ò lè mílẹ̀ mọ́ mi. ẹ lè fọwọ́ sọ̀yà gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá. ẹ̀yìn ò lè mílẹ̀ mọ́ mi tá a bá ń ṣeré lókù. àwọn èèyàn lè mílẹ̀ mọ́ yìí. ẹ gbàgbé lórí rọ. àwọn èèyàn lè mílẹ̀. ẹ gbàgbé. tí Boko Haram bá dédé gidi yín mọ́lẹ̀ àwọn kìíní àwọn Fúlàní. wọn ò lè dá mú ò lè mú bọ̀dẹ̀ fẹ́ mú mi. ṣé mo ń lọ sí ọ̀nà Fúlàní ni. tẹ́ bá ẹ ti àwọn wò pé ẹ̀kẹ́ dédé lọ́kẹ̀dé gidi yín mọ́lẹ̀. wọn ò lè gidi mi tá a bá mọ́pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan wọn fi ilẹ̀ ni. ilẹ̀ ni. irú agbára wò lè gbẹ́kẹ̀lé. agbára Ọlọ́run ọmọ mọ̀ ṣùgbọ́n tibítibí ilẹ̀ Yorùbá náà kó láyé. ara àjẹ́ ara mi lẹ̀ ń wéye sùúrù ó ti mẹ́gbẹ́nu oko mi tí mo ti gbé kábẹ̀ ara àjẹ́ ara mi nu. a jẹ́ wípé irú ẹ̀yin báyìí tí ìjọba bá rí ìnárí inú wọn mọ̀ dùn o. Ọlọ́run bá fi hàn ọ̀rẹ́ tọ́lọ́run ọba fi hàn ọba lóun ó fi rẹ̀ hàn irọ́ ni. kò sẹ́dá kan tó lè fi hàn láyé. ẹ bá tọ́ pé wọ́n ṣe bí Sunday Igboho ní ìyọ́kọ̀ sáré kú ni nígbà tọ́lọ́run ò fi hàn. àwọn tó mọ̀ sọ pé àwọn ọmọ ṣe bí Sunday Igboho. ẹ kàn máa ṣe ń bá jọ bóde náà. aláwọn jáde tán gidi ni. ẹjọ́ wọn jáde kò lè dàbí. ẹnìkan ti ẹ̀ ń sọ̀rọ̀ fọnafọna lórí social media Sunday Igboho bó ṣe wà yìí kálukálukú kájọ wọ bọ́ksà kájọ fèsì ara kájọ yìnbọn bóra wa Sunday Igboho òun máa rí kó sàn bolẹ̀ ó máa ṣe kinní kan ẹ dàkún sí Sunday Igboho wá dàbí. orí iṣẹ́ laago kúlé tó bá yájú sí ibẹ̀ ni ọ̀jẹ̀ tán sí. ọlọ́ọ̀ kojú rẹ̀
tó bá fẹ́ rò pé bóyá Sunday Igboho èèyàn lásán ni ẹni tí bá ń sọ bẹ́ẹ̀ yẹn ẹ má dá lẹ́kun ẹni tó bá pọ̀ ń lọ kojú Sunday Igboho ẹ má dá lẹ́kun ẹ ń gbé kóòlà tí ọ̀la lọ́rọ̀ rẹ̀ tó bá lọ Fágbénró kò lérò ẹ ń gbé kóòlà tí ọ̀la tó bá gbé Fágbénró kò lérò kán lọ yájú sí ẹ mú ẹ kì á máa ṣẹran bí ìtò rẹ̀ ṣé gbéwé ṣe é lò náà ni. Ṣùgbọ́n lómìn náà fẹ́ ṣe bí tiẹ̀ pé kóun ó lókìkí yọ kàn paná ṣẹ́ náà ni. ìjẹ́ tiẹ̀ ń sọ onítọ̀ bá gbá Sunday mú wọ́n tẹ̀ bí ìgbà tí wọ́n bá tẹ pẹ́ńsù báyìí ni. òun náà ń jambula kan lè gbowó fóun náà kò lè dàbí tiẹ̀ ni sówó tí Sunday wà ní òun yẹn lè ká nípọ̀ bẹ́ẹ̀ lónìí sólè lówó irú ẹ̀. láíláí. èmi gan ọ̀jẹ̀ pé owó tí Sunday dín ọ̀bẹ lọ́rùn rẹ̀. kí ló dé. mi ò ní ìdí ẹni. ó ti pọ̀ jù. ó ti pọ̀ jù lójú jẹ́ kódà mo ṣe wá ìgbẹ́ lọ́n kí n gun mọ́tò 20 million. ẹ̀gùn torí ó ṣeé ṣe kétò yìí gan káwọn èèyàn kan wá wò pé ibẹ̀ tí ń sọ̀rọ̀ yìí àwọn ìnáwó gan. tọ́lọ́ máa gbé mọ́tò 20 million ẹ wà lẹ́ẹ̀ni wà. tọ́lọ́mbà àní èmi ò tèmi o. lọ́kàn yín. ìgbẹ́ lọ́n kí n ṣiṣẹ́ kí n lọ ra mọ́tò 20 million torí tí bá ti lè kọ́ owó jọba ẹni tó mú 20 million lówó tọ́lọ́ ra mọ́tò 20 million ẹ̀mí ìgbéraga ogun kò irú gbogbo ọmọ tá a jọ jókòó àníjọ jókòó mọ́ a ní wọn ò sí lẹ́bùn èyí jẹ́ pé ibi tí ọmọ ilé ìdí lọ́la ẹ̀ mọ́ bẹ́ẹ̀. a ní pọ́lísì jura wa lọ ẹ wù láti jọ́sàn ráyè títí dé ìsàlẹ̀ agbára ẹ béèrè gbogbo láńlọ́ọ̀dù tán nílé yẹn nkálukú ti lọ tán kílẹ̀ wá wálé ayé mọ́ yàsí kílẹ̀ ń lérò fún èyàn ò ṣe díẹ̀ ni ó kù ń bẹ́ẹ̀. bàbá tó bá di ẹ̀ di pé a ti ẹ̀rọ òyìn lágbára nílẹ̀ Yorùbá ká pátá wàdà tì ká sọ tòótọ́ ẹ wà lára wọn. wàláhì tán bá ní ká máa ròyìn ní agbára wọn tẹ fùfù tí ó pọ̀ ẹlòmíì ó jẹ ọ̀gẹ̀dẹ̀ dúdú tí ó Yorùbá kan ìbọn ò lè ràn. ẹ farabalẹ̀ o bàbá ní ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sọ ẹ lè fọwọ́ sọ̀yà wípé mímẹ́kún ò lè mọ̀ pé ká ròyìn lágbára torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n mọ̀ wò báyìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. ọ̀fẹ́ bomi kọ̀mítì ń wò lágbára. ń sọ̀rọ̀ agbára o. mo lé mi ò ní agbára. sọpọ́ náà nìkan ló lágbára. agbẹni mi. bẹ́ẹ̀ ni. kó mọ̀ ń jẹ. tó bá fẹ́ agbára ní ìsìn ọmọ ilé sùúrù tó bá jẹ méjì ń ṣe inú kò lè tàn ní. ọ̀dọ́kùnrin kò sí èké ọ̀ bílẹ̀ ayé ṣe wà nù. àgbá òfìfo ni mo ń dún wórówóró pé kò sí bóun ṣe jẹ́ kò sí bóun ṣe ṣe àgbá òfìfo ni. àgbà tó bá ti lómi inú kì í sọ̀rọ̀ èmi ò sí lẹ́nìtì. ẹ wá mọ̀ nǹkan tó ṣe tí n bá ti rí ẹ̀rù yín má bà mí fún nǹkan kan. kí ló dé. láìsùn nǹkan kan kọrùn láìsìn gbẹ́rẹ́ kan tó nítumọ̀ kan bíi pé èèyàn mọ̀ rí tí wọ́n ti bàbàrà lára wọ́n sì yín AK-47 ìbìlẹ̀ wọ́n yín AK-49 ìbìlẹ̀. oore ọ̀fẹ́ Ọlọ́run. bàbá tẹ bá mọ̀ rí àwọn ìbọn tó mọ̀ jù bọ́ lẹ́mọ̀ torí bọ́gbó. ṣé bí ń gbọ́ bá sì yìn sí mi tó mi bá dà lẹ́nu ẹ̀ síbò náà mọ́ lọ. ẹ farabalẹ̀ o kì í ṣe fíìmù là ń ṣe o. a ṣe fíìmù. tó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ bí àtẹ́yẹ pé wọ́n mọ̀ sọ pé ẹ̀yà Àbíjà àti kílókọ̀ ẹ̀yà Pọ̀fọ̀ bàbá ó ṣeé ṣe kán na ìbọn sí ibẹ̀ sọ kí ìbọn mọ́yìn. èmi wà kọrin Olúwa Ọlọ́run ní agbára mi o bọ̀tá ń gbógun tì mí o yóò ṣe lásán ni. agbára wo lẹ gbẹ́kẹ̀lé mo mọ̀ agbára Ọlọ́run náà ni o ṣùgbọ́n ìbọn táwọn wo yìí ìyìnbó lọ́mọ̀ sí. ṣe bí àwọn kan ti lọ sí àkùfò nǹkan tán lọ àkàrán tán gbé gbogbo nǹkan fẹ́ lè lọ́wọ́ tí gbogbo aṣọ wọn sì gan mọ́ lọ́rùn sáà bàbá ń ti kú tán ni. bílẹ̀ ayé ṣe wà náà nù. kí mọ̀ sí ja gáràjì la mọ̀ fẹ́ jà kí mọ̀ sí ja gáràjì la. èmi ti ẹ̀ já gáràjì ẹ̀ẹ́dẹ́gbẹ̀ ẹ̀jọ́ ń jà lọ ní ìsinmi inú kòkò. tí bá ti junú kòkò tí mo junú ọ̀gẹ̀dẹ̀ mi níta àjọ ń jà lọ́nu. wọ́n mọ̀ pé owó òun ò lè pọ̀ ṣùgbọ́n kí n bá ti fẹ́ jẹun lásìkò kí n rówó jẹun gbogbo ọmọ mi tó bá dúró báyìí ọyọ ẹ̀yin náà ẹja ti fàájì ká mo tí kọ̀ọ̀kan gbogbo ọmọ náà máa náwó fún mi èmi náà bá ti wà lápò mi èmi náà nà fún ọ n tá a pè lówó nu. ìṣòwò tó bá tó pọ̀ pọ̀ tó bá ti pọ̀ jù gbogbo ọmọ yàrá dúró tì mí mọ́. wá dédé pé nìkan kan dédé nàbọ̀ sí ńlá tó kan. ẹ sì sọ fún un pé kọ́lọ́run ó kógun ọ̀run ó kojú ẹ̀. ẹ rògbò ọ̀run sí. ẹ rògbò ọ̀run pé Olúwa ogun ọ̀run ẹ kojú rẹ̀ wọ́n sì kojú rẹ̀. àwọn ẹ̀ka máa sọ pé oró pátí kò rò pátí ẹ ti gbọ́ rí. pé Ọlọ́run ìjà ká gbúrò bọ́n. ẹ ń gbọ́ jẹ́ pé ọ̀lẹ́ pọ̀ jù bíi tèmi wọ́n bá ń da kùkùté ṣe ìgòsẹ́ lómìnira yìí yóò jẹ́ ntú ni. èèyàn ò yí kíní ìmá sọ báyìí ọ̀nà báyìí lásán tẹ́lẹ̀ mi bá ti ń wẹnu ẹ̀ báyìí igbó ní ọjà lù yóò ti yàgbẹ́ra bẹ́lẹ́bẹ́lẹ́. ohun tó wà ní ògèdè ìwọ náà sì wá sọ fún mi wípé ìdá òun nípa òun kọ́ pa òun gan. wọ́n yìnbọn lù yín ìbọn wá wọ ìbọn ọba yín agbára wo lẹ̀ ń lò. agbára Ọlọ́run níṣẹ́.
torí kéèyàn tó lè gbé bàkan tó lè tẹ̀ sí yẹn Ọlọ́run ìfọmọ tiẹ̀ lẹ̀. ọ̀dà ẹlẹ́sùn gbà náà ní abẹ́ kan ṣeré yín wọ́n kàn mú gàrí mu bí àkànjọ náà ni. ẹ bá dẹ̀ tẹ̀ bẹ́ sí Mhm. ẹ dúró o ẹ farabalẹ̀ o ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó fẹ́ dàbí pé bóyá pé àwọn yọmọ rẹ̀ báyà ti kọ́ sínú òwe lẹ́kàn ẹ wá ń wò lójú àwòrán lẹ́ wá ń kà á nígbà tí ìbára náà ní mẹ́mórì. wọ́n kàn nàbọn sí wọ́n kàn yìnbọn wọ́n tẹ okó òbọn Ọlọ́run sì fún wa ṣe. bóyá àbọ̀tán yìnyín òyìn. Ṣé mọ̀ pé ẹni tọ́lọ́run ọ̀pá ẹnìkan ò lè pa bí àṣà Ìgbòho. Ẹni tọ́lọ́run ò lè pa jọ́lọ́run bá pa ẹnìkan ò lè pa tá a bá ń ṣàwàdà lókù. Ṣùgbọ́n àwọn nǹkan kankan wà tá a bá gbọ́gbọ́n lọ́dọ̀ bàbá wa. Ìṣòro táwa ní ni pé ọgbọ́n tá a bá gbà yẹn a gbọ́dọ̀ fi jalè láyé àti láyé. èèwọ̀ rẹ̀ nu. Bẹ́ẹ̀ni. Níjọ́ tẹ́ bá fún yín lọ́gbọ́n kan tá a bá ti sọ ìwọ tẹ́ bá ti lọ fi mú nǹkan oníkan pẹ́rẹ́. Ìṣòro ti dé bóńtọ̀. Kò lè lọ́dún náà jalè ìbọn bá. ẹ bá ti ní àwọn kìnìún ẹgbẹ́ lọ́wọ́. Gbọ́dọ̀ wà very careful ẹni lójú kòkòrò sí nǹkan oníkan. kò ní jọ́ lójú. Kò jù pé ní tó fẹ́ jọyàn lójú ń bẹ̀. Ìwọ tó bá ti lọ jalè àmọ́ iye tán ti fún rẹ̀ tó ti lọ jalè náà ìsìpá. Nígbà tí ò ní tẹ́lọ́rùn kí wàá la wá ń wá. Ìtẹ́lọ́rùn ló ṣe pàtàkì jù. ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹni abìyín nídìílé Ifá wọ́n tún wá bí nídìílé ìṣègùn Abẹ́rẹ́ ilé ayé wọ́n wá kó méjèèjì pọ̀ wọ́n tún wá mú kọ lọ́mọ. ó wá jẹ́ mẹ́ta Ànábì wa Muhammad sallallahu alaihi ẹ wá wasallam. kó gbogbo ẹ̀pọ̀ mọ́ ó jẹ́ mẹ́ta tẹ́ bá wà wò dáadáa Ifá ọmọ gbé nínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Rárá o, mo gentle. Nígbà tí ní bínú. Ibẹ̀ rí bàbá mi. mo rí Ẹ̀rí gbogbo wọn bá ti ń yọ̀ ọmọ mo mi. rí. N lè bínú sẹ́ni kankan. Mi ìbínú sí yàn. ṣùgbọ́n ẹni tẹ́ bá bínú sí dáràn. Ó yóò nǹkan kọjá lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀ tí ọmọ kan náà fẹ́ sìn bẹ́ẹ̀. Nígbà bá jókòó báyìí ní ìsìn tí ọmọ yẹn ọ̀sẹ̀ tẹ́nìkan dédé wá bí tọ́kàn ìdé jókòó tí gbogbo wa ń ṣe fàájì táwọn tọ́kàn dédé tí ń fọ́gò pàápàá pé kíní kan ẹ mọ̀ pé òun gan ti gbọ́jọ́ ọpẹ́ kò tó dé. Ọmọ tó ń ṣe fàájì ìyàjẹ́ wọn tí wọ́n wá dé tó níwèrè ni ọ́. Tí òwò tàwa táwa ń bí gangan lásán tọ́kàn ṣe bó ṣe wù tó rò pé bọ́yá tó ń bá kàn jẹ́ ọmọ ìyá yọ lọ. Alẹ́ tó bá jẹ́ pé tó ní làkàyè pé bàbá tán jókòó lọ́kàn ẹ̀ jẹ́ ń fọwọ́ fún. Tẹ́ bá ti rẹ́ni tó bá ti tẹ̀sọ̀ àgbàmọ́lẹ̀ tiẹ̀ náà ta ni. aṣubú dànù ni. a jẹ́ pé kì í ṣe pé báyà pé ẹ̀ka dédé. Èmi ìbínú gbogbo ọmọdé òun làjọ máa ṣe rí káàkiri. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Èmi ìbínú kò sí ní tó fẹ́ bí mi nínú kí ló fẹ́ bí mi nínú sí wọn. Gbogbo ọmọdé òun mo ti gbégbé sí ayé tí wọ́n ṣe wà ń rí mo ti rí pépà báyìí mo pè lówó rí. Bí ẹ bá tọ pé wọ́n lè dá aṣọ tí mo wọ ìrà láyé mi ẹ̀ ń jiyàn rẹ̀. ẹ sọ pé rọ ni. Ẹ á sì wá sọ pé ilé ò lè jẹyàn. Ta ni ò lè jẹyàn náà eléyìí. Ọmọ kan ọmọ yìí àmọ̀ tí ọmọ náà ọmọ bíbí wa ìtọ̀ wà níbẹ̀ yẹn. Ọmọ yẹn oníkarosín tó wà ní fònà títì. Ìgbà tó yìn nígbà tó ọmọ yẹn ń káàkiri gbogbo lẹ̀. Ọmọ yẹn ìrẹ́ nìkan kì í ṣe. Nígbà Ọlọ́run ṣe pàṣípò rẹ̀ tó ọmọ yẹn kẹta lọ fisa àbí kílẹ̀ ń pè. ọdẹ lọ Amẹ́ríkà. Ọdẹ lọ Amẹ́ríkà. Bó ṣe dán ìbejì lọ́kọ́ bí. ọdẹ bí ìbejì lọ Amẹ́ríkà. Ẹ wo rẹ lọ́hùn kẹ́yìn wá pélé yín ò lè jámọ́ nǹkan kan má kò lè sórí rẹ mọ́ láyé ìyá ẹ̀ tó ti lọ báyìí mo rò pé ń gbò tó bímọ mí ìnáwó agbé báyìí. wọ́n ti gbé ìyá lọ. Ìyá ti lọ báyìí. ìyá tó ti lọ Amẹ́ríkà padà. Ìyá ti lọ báyìí ibẹ̀ lọ wá. Kẹ́yìn wá pọ́mọ yín kó wá rú wọn pé wọn ò lè sórí rẹ wọ́n máa ń pè ń gbogbo gbàná tá a jọ máa ń sọ̀rọ̀. Ó sẹ́ńdí ò lè sórí rẹ láyé ìyẹn ò gbọ́dọ̀ láfojú di ẹ máa gbàdúrà ni ẹ máa fàdúrà rẹ anybody lọ́wọ́. bàbá ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ jẹ́ n kọ́kọ́ gbọ̀nà abẹ̀ náà débi pé èmi ó ń sunkún látàárọ̀ tí yóò fi sú ni kí ní sì ń palẹ́kún alóhùn ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti lé lọ́dún 9 èmi àsọpọ̀ ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti lé ní 30 ọdún òun ò tí ì ra búlọ́ọ̀kù kankan sí orílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ṣé orí ọ̀fẹ́ wà àbí kò sí orí ọ̀fẹ́ torí ìgbà míì àwọn ọmọ wà tó yẹ pé àyè ó wà tí ò ní sí àbí àsìkò wà tí ò ní sáàyè àsìkò wà nígbà míì tí ò sì ní sáàyè. Bàbá ṣé orí ọ̀fẹ́ wà fún àwọn èèyàn tí n bá lórí ọ̀fẹ́ láti lè máa yọ̀ọ̀dá nọ́mbà yín ká máa pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan kì í sáwọn aráàlú èbó nìkan débi wípé ẹ máa fi nǹkan tọ́lọ́wọ́n bá fún yín láti lè máa fi tọ́jú wọn só orí ọ̀fẹ́ wà. Ọ̀rìn tẹ̀ kọrin ó ní èèyàn tó bá ti rògùn ìdílé ó ní tọ̀hún ṣiṣẹ́ jìnrìn lọ kò ní tètè yọ. Téèyàn bá ti rògùn ìdílé bó ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ kò ní yọ. Ṣùgbọ́n tó bá tètè mọ̀nà àbáyọ tí ń ṣètùtù àwọn àgbà tí ń ṣẹ̀bẹ̀ àgbà wọn ò fi lọ́rùn lẹ̀. Bàbá ibi ẹ̀bẹ̀ àwọn àgbà gẹ́gẹ́ mo wá ń lọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dọ́ mi ò pè mí wọ́n ní àwọn ti pé babaláwo kan Nàìjíríà o
kókó bá wọn ṣe tutù àgbà babaláwo gba 150 lọ́wọ́ àwọn ti pé oníṣègùn kan Nàìjíríà o kókó bá wọn ṣẹbi àgbà ọgbà 250 lọ́wọ́ àwọn òṣèré nǹkan kan bàbá ẹ ti gbọ́rú ẹ̀ rí. àwọn ò lè ṣe nǹkan fún yẹn ká gbowó lóde. tá a bá fún yàn ní nǹkan Ọlọ́run bá pé tó bá yọ̀ǹda lọ́kàn mi pé ẹni báyìí tí ń fún ní nǹkan yìí tí ń bá fún tó bá wò pé ní tí mo ṣe fóun ó dúdà tó bá dọjọ́ iwájú lè sanjọ́. a jẹ́ pé bí mo ṣe wà bíbẹ̀ lónìí tí mo jọ́ ọmọ yín ń gbà nǹkan lọ́wọ́ yín tó lọ. kò sí ní tí ò ṣe ṣe. mo ti fẹ́ fún ọ ní nǹkan tẹ́lẹ̀ mo ní kọ́ ọmọ ìwà kìnní kan lọ ọ̀tún tó pọ̀ nǹkanjú kò sí ní tí ò ṣe ṣe. nǹkanjú bàbá. kò sí ní tí ò ṣe ṣe. àwọn tèmi ń wá dáadáa gan bóyá egbò àdá àsánmú wa kan. ibi tí mò ń lọ gan-an nu. etí ń dùn yàn. etí ń dùn yàn. tí ọgbọ́n náà àwọn kan wà tó yẹ pé dèyí yọ lọ́rọ̀ wọn láyé ìbínú rùn yàn lárùn fẹ́ kú. oògùn diabetes nǹkan tó ń pè ní tọ̀ ṣúgà. èmi ọmọ oyè ẹ̀ ló kó bá o. gbogbo nǹkan bíi mẹ́rẹ̀ẹ̀rin yẹn àwọn bá gbé wá mi nígbà nǹkan lọ́wọ́. ìgbà dáàjì náà tọ́jú ẹ̀. lágbára lọ. ìgbà dáàjì náà kan mọ̀ wà tẹ́nìkan mọ̀ gbé wá pé kí n mọ̀ bó ń tọ́jú. èkó ọ̀làwó lọ ẹ̀ nígbà nǹkan lọ́wọ́ ẹ̀ ni. tó bá wù pé mo ṣe nǹkan fún yẹn tó bá dọjọ́ iwájú. bàbá àwọn ọmọ gbé ẹsẹ̀ wá sọ́dọ̀ yín ẹ mọ̀ rí ẹ̀rù ọmọ báyìí. bó díẹ̀ ní ìdí kan gbé wá dọ̀ mi tó bá lè sọ fún tí bá ti fọ́ ni tó lù báyìí lọ fún. happy ìṣẹ̀lẹ̀dù wa. wọ́n wá dijọ́ mi tó bá wò pé ẹni báyìí ṣe nǹkan báyìí fún tóun ti ń dààmú lé lórí báyìí o ó sì ti ṣe báyìí o tó bá wù lè wà fi dúpẹ́. àdé arábìnrin kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ̀rù dẹ̀ bà mí bàbá yẹn ti gbọ́rọ̀ yìí ó lóun sùn lálẹ́ ó nígbà tó dé alọ́jọ́ kejì òní pọ́n ti fa orí ńlọ irun orí ńlọ wọ́n farò abíyá wọ́n sì farò abẹ́ lọ. ṣé wọ́n ń dà láàmú náà ni ó gbé. ọwọ́ àgbà tó wàá jíjọ́ kejì òun wá wò pé ó bẹ̀rẹ̀ yálà wífin lọ sí orí irun orí ti lọ fẹ́wú irun abíyá fẹ́wú irun abẹ́ fẹ́wú ó lóun wá wò ó wá pè mí Nàìjíríà ẹ dákun òun kàn déédéé sùn lòun ò rí àwọn bábọ̀ òru ti wá fá irun lọ bàbá. ẹni kọ́ padà lọ sínú ilé wọn tí ẹ̀ náà bá wà náà ti ń ba tèèyàn jẹ́ dandan ni kò bá tiẹ̀ jẹ́. tí ẹ̀ náà bá ti ọmọ ọlọ́mọ mi ọ̀fẹ́ gòkè àwọn kan ó kúrọ̀ọ̀ṣì ẹ̀ dandan ni Ọlọ́run sọ pé èmi Ọlọ́run ẹ̀san tí ó gbẹ ẹ̀san bàbá wò lára ọmọ láti ìran kìíní tí dé ìran kẹfà ọ̀sẹ̀ tó lè gbé àlùbọ́sà tí ó pé wọ́n hàn fọ́ láéláé kò sí. ó lè ṣe burúkú kọ ọmọ gbà ilé ń kúrọ̀ọ̀ṣì ọmọ ọlọ́mọ fún ọmọdé tó bá gòkè ńsìn yóò lọmọ tí ó fà lọ́wọ́ òkè ládùúgbò ṣùgbọ́n gbà tẹ́yìn bá ti pé kọ́ ọmọ lọ́tẹ́ bá yé wọn jẹ́ kínigéènì tán fẹ́ pín kó lọ nú ilé wọn bí a wo ṣe táyìn tó ọmọ kan wálé látìkù ìyá rẹ̀ àwọn mìíràn ti gbé iṣu kaná ọ̀dà àsìkò tó gùn yán ọgbọ́dọ̀ yán lẹ̀ the same thing lọ ṣẹlẹ̀ sọmọ tiẹ̀ náà lẹ́kọ̀ọ́ tí láńlọ́ọ̀dù náà fẹ́ gún yán ọwọ́ wálé ọwọ́ báyà rẹ̀ àwọn bóun ó dùn fẹ́ ròdó lọ́bàṣálà fún ìyá rẹ̀ òun ṣe burúkú o àṣẹ tó ń ṣe lòun gbà ń lòun gbódò yán gbà tán ẹni báyìí fẹ́ gún yán lọ sọ fún màmá rẹ̀ pé ọmọ ṣerú ẹ̀ mọ́ ìyá ń tọrọ ọ̀dáríjì tó bá pọ̀ pọ́n àtàwọn àánú lé ni wọ́n pọ̀ ọmọ tiẹ̀ náà lọ. bẹ́ẹ̀ni. kò sí tó wà láyé tẹ́ ẹ wo amẹ́ríkà náà ń wa nǹkan mọ́rí sí. ó yẹ kó ń gbàlùkù ó ti kọ́gbọ́n láti yejọ́ yìí gbogbo àwọn nǹkan tó lọ́ndẹ̀ ti sọ pé ó ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ àwa láyé kàákún. rí bíi 40 years to the time láti ń gbọ́ pé nígbà tí ayé bá ń parẹ́ lọ àwọn wòlíì èké ó dìde orílẹ̀-èdè ọmọ dìde sí orílẹ̀-èdè ilé ọba máa kọ́ létí kan ilé ọba èèyàn méjì ọmọ lọ àmì ẹnìkan kó ń bẹ̀ ó ti ṣẹlẹ̀ náà. òǹkàlùkù ni ó ké sára èèyàn wà múra sí dáadáa. ó fẹ́ẹ̀ mọ́ níbi tẹ́ ẹ̀ mọ̀ nù Bíbélì ẹ̀ sì lọ ṣọ́ọ̀ṣì. ń lọ ṣọ́ọ̀ṣì mi lọmọ sáṣí o. kí ló dé. Ọlọ́run ló fi kẹ́mi o ṣe Olúwa ní ilẹ̀ àti ẹkún rẹ o ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. bàbá ẹni sùúrù o ẹ yìí lọ ṣọ́ọ̀ṣì ẹ lọmọ sáṣí. mi lọ. kí ló ṣẹlẹ̀. n bá ti gbàdúrà nù lé mi ọ wà ní Matthew 5. tó bá ti kà síwájú bóyá orí kẹfà ó ní ohunkóhun tí wọ́n bá ní ìdí ó ní wọ yẹ̀wù rẹ lọ sí fèrèsé rẹ mọ́rí sọ̀rọ̀ sóhun Ọlọ́run ní kẹ́lẹ́kẹ́lẹ́ òun Ọlọ́run tó ń sọ̀rọ̀ sí ní kẹ́lẹ́kẹ́lẹ́ òun ó sì dán lónìí gbangba. ẹ̀yin náà máa gbàdúrà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. tíjọ́ tí n bá ti gbàdúrà èmi àti kìnìún àti ẹ̀fọn àjọ máa jà ní. ẹ farabalẹ̀ sókọ Jésù lẹ́yìn àmọ́ ìpètè máa ń gbà. n bá ti pe orúkọ Jésù n bá ti gbàdúrà mò ń sùn ní ètì. ẹ̀yin náà máa kó ọkọ Jésù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. mò ń pè ń ṣe wá ní pè. kọ̀rọ̀ lẹ́ẹ̀ ti pè. bẹ́ẹ̀ inú yàrá mi ní ti pè. ẹ̀rù sì ní báyìí. kí lẹ́rù fẹ́ bá mi sí. ẹ mọ̀ mọ́ ń pa fà. tí Olúwa ní ilé àti ẹkún rẹ̀. ẹ tó ń ka gbogbo yẹn tó ń bọ̀. a pè orúkọ Jésù bẹ́ẹ̀ bá jáwé náà tẹ́ bá fi tọ́lọ́run ṣe kò lè ṣiṣẹ́. nígbà ẹlòmí babaláwo tó dájú gan tí wọ́n ń pè kíní kan ń gbọ̀ báyìí ṣe fátán alọ́lọ́run ó jì ọ̀jẹ́ o. kí ló dé ọtí ọ̀sán pé èṣù ọjọ́ jẹ́. onísọ́lá ilẹ̀. bílẹ̀ ayé ṣe wà nìyẹn
ọlọ́ọ̀bá mi ò ní fi álẹ̀. àwọn tí bá ń kojú ìṣòro wọ́n lè pè yín. wọ́n bá pè mí tó bá pẹ́ ní tipa mi ká lágbára mi ò bá dẹ́ gbé àtúnṣọ fún àtàwọn tó jà wá lọ ìṣòro yẹn dẹ̀ kú mẹ́. yóò bí yá. yes. ok ẹ̀yin náà mọ̀ pé àwọn kan tó ju yín lọ. àwọn jù mí lọ àìmọye yèèyàn yànyàn mi yìí ṣe babaláwo òun ní Fátímù ń pè Ọlọ́run kan fún alọ́gbọ́n wọn bá ní ẹ bá rí i pé nǹkan le jù àtúnṣọ fún àtàwọn tó mọ táwọn mọ kíní ìtàn mọ nípa ẹ̀ dáadáa yóò sì kú mbẹ́. yóò sì lọ. sálágbára wà nílùú Mọdákẹ́kẹ́ ni. alágbára ń bẹ ń bẹ o gbogbo wọn tán dún ìwọ̀n ìṣàkúrẹ̀ jẹ́ alágbára wọn ó di ẹ̀táwé ikú Fátímù mi á ní agbára gbogbo dẹ́ máa wò pé wọn constantis alágbára ọlọ́ọ̀bá nìkan ló ní agbára Ọlọ́run ní kókálùkù ní wúlò tiẹ̀ bẹ́ẹ̀ni kókálùkù ló ní wúlò tiẹ̀ a ṣe ń mú odidi ẹyẹ tó ń gun tó ń fi ṣoògùn fún yàn ilé ayé yẹn ó sì dáa odidi ẹyẹ wọ́n gun tútù wọ́n gun mọ́ ó jo wọ́n sì fi ka yòókù mọ́ wọ́n sì fi ṣoògùn fún yàn yóò sì ṣiṣẹ́ ẹni tí ń sìn lọ ó sì tàn yóò sì píìkì àwọn kan wá sọ pé kò sóògùn àwọn ni wọ́n mọ̀ o wọ́n ní oògùn owó mọ̀ pé tó pé wú ọ̀tẹ̀rù wọn tí ì tanná ló mú lọ ń gbọ̀ jáde wọ́n ti wá sí ẹ̀rọ lómi l'Amẹ́ríkà ọgbọ́n oògùn owó mọ̀ pé kẹ́ni náà mọ̀ èèbò ni wọ́n mọ̀ lẹ́yìn kí wọ́n ṣèbò wọ́n jẹ́ indomie nǹkan gan òṣègùn lẹ́mìí tààrà ẹ̀mí gan àwa tá à ń jẹ kókò gan gùn jù tiẹ̀ lọ ọ̀gẹ̀dẹ̀ dúdú ẹ̀rí sùúrù bó ṣe tó báǹkù èèyàn jẹ̀ kó ń yìnbọn sí kọ́ràn sọ́ńtọ́. ayẹyẹ tí bá ti ń jésù ní ń ṣe bó lè ràn. kò lè kú eku ikú gbọ́n ìgbé yíbo eku ikú gbọ́n ìgbé yíbo kíní ìbọn ẹ̀dí òmókì rẹ̀. ayé pé ṣé àgbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ṣe ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ń gbádùn. wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń gbádùn yín. wọ́n máa wò ó. àwọn mi ọmọ òpẹ tí ń sọ̀rọ̀ yìí yóò ní láti ní ọgbọ́n kan nínú. Ọlọ́run ló lọ́gbọ́n. Ọlọ́run ló ní ọgbọ́n. ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ó wá múnú mi dùn kó tó di pé mo parí ètò yìí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹni bẹ́ẹ̀ ṣe wà yìí ẹni kì í ṣe pé ẹ lágbára Ọlọ́run nìkan ló lágbára. Ọlọ́run ló lágbára èmi ò ní agbára kankan àwọn alágbára pọ̀ nùlù ẹ mọ̀ pé jídàdà ọba lè jà ọmọ ẹlẹ́gbọ̀n tó gbójúlé yóò lábúrò tó gbójúlé. yóò láwọn àbúrò tó gbójúlé. nígbà tí ò lè jà èmi náà léèyàn lẹ́yìn débi pé tí n bá rí tó fẹ́ yàn mí jẹ́ ń lọ sábọn wọ́n sì gbà mí lẹ́wọ̀n níjẹ́ yà wọ́n jẹ mí gbé. èyí náà wọ́n sábà yàn. dáadáa ibo Mọ̀sádì Olúwa ló kọ́ mi. pẹ̀lú gbogbo nǹkan kó dání ẹ̀ tó wọ́n sábà yàn. kankan lọ òpó Ọlọ́run ni mo dì mú. èyí àgbọ̀dọ̀ dùn báyìí. bó bá dún fún rẹ̀. ó dún fún rẹ̀ nu. kò sí kankan. ẹ má bá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. ó yé àwọn náà tẹ́rí Yorùbá wà ọ̀tọ̀ níwé ọ̀tọ̀ lọ́gbọ́n orí ìṣẹ̀ṣe sì wà. ìṣẹ̀ṣe tó kálukú ọmọ Yorùbá tán bá bí nílẹ̀ Yorùbá àwọn Yíbò gan eégún gan kálukú wọn ní oríṣiríṣi nǹkan tí wọ́n ń sìn òun kálukú ọmọ gbàgbé wọ́n bá ń sin eégún ìdílé yín wọ́n sọ pé ńgbà tó ti di pásítọ̀ fẹ́ gbégún jùnù ọ̀fẹ́ pa eégún run ìṣẹ̀ṣe yẹn kọ́ mọ́ gbàgbé àwọn tó ń sin wọn ọ̀gọ̀ oore wà ń bẹ̀. àwọn kan sọ pé ṣẹ̀ṣe máa ń rùn. pásítọ̀ kan lọ gbé èrè jòdó kó tó padà dé ló ti bá eégún padà ó gbégún lọ gbé jòdó kó tó padà dé ló ti bégún bẹ̀ sóun ló gbé bẹ̀ ọmọ ìpìlẹ̀ rẹ̀ ẹlòmíì ti gba wèrè mẹ́sìn nínú wọn tí ò ní mọ̀ pé ìṣẹ̀ṣe important láti máa ṣe irú èmi ní ìṣètò ọ̀rọ̀ kan bá rú lójú tó pápátá ní ìṣe tí n bá rajá tí n bá ṣẹ́rẹ́ tí n bá bọ̀gùn ọ̀nà máa sí ni. tẹ bá rajá tẹ bá ra wẹ̀ tẹ bá bọ̀gùn ọ̀nà máa sí ni tá bá bọ̀gùn fún yàn gan lásán ọ̀nà ó sì fún. ẹ bọ̀gùn fún mi náà o. kò sí kí yóò lè ṣe é ṣe. káwá lè rajá rà báyìí. ìlòdì sóni òní láwà sí ni. ó ti pẹ́ ẹni tí ọ̀rọ̀ ajá ní ìsìn yọ̀ọ́sà yóò dòrí ko. ọmọ ajá. ìyá ajá gidi akọ ajá tó dáa tí wọ́n kàn mọ̀ pé kẹ́ni yìí mo mú lọ́wọ́. ajá tó dúró ní sàn-án. ọlọ́ọ̀bá mọ̀ ó mọ̀ pé kẹ́ni ọ̀nà ti sí. ẹ bá ń sọ fáwọn èèyàn pé kí wọ́n dira ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti túra lẹ̀. àní rógun mọ́. ẹ sọ̀rọ̀ ogun. ń kálukú náà ò lè túra lẹ̀ wọ́n máa dira ni. ẹ̀ńbàṣì túra lẹ̀ tí jì bá gbé lọ ọparí náà nu. ọparí náà nu. wọ́n jẹ ayé ò ní gbé àwa lọ. wọ́n ní ká jẹ ògùn ní sàn-án. gbogbo ọmọ Nàìjíríà rere ẹ má fi ìṣẹ̀ṣe kalẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú Mọdákẹ́kẹ́ ọmọ bá ń ṣàdúrà fún òwò ogun èṣù ní borí rẹ o. kò ní borí Sunday Igboho. kò ní borí Sunday Igboho ká máa rántí jọ́kẹ́ ní àná tó dúró bí ọmọkùnrin. tó dúró tán. ikú èṣù ò ní pa èmi bí ẹnìkan kébé owó bàbá mẹ́ta ní lè gbàgbé ẹ̀ yóò sì máa ṣe é ṣe fún títí láéláé ni. ó ṣe gudugudu méje. ó try ó gbìyànjú ó gbìyànjú ó try.
nǹkan ò ní bàjẹ́ láíláí. táwọn kan bá wò wá níṣẹ́ ṣe wo. Wọ́n lè sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé oúnjàlá kan máa ń kéjàlá. Ó ní ẹni tọ́gbọ́n lọ́mọ ẹni tọ́gbọ́n ẹni tọ́gọ̀ òun ọ̀mọ́ra wọn. Téèyàn tọ́gbọ́n bá ń sọ pé ẹni tọ́gọ̀ yóò dìjà. Ẹni tọ́gbọ́n mẹ́ni tọ́gbọ́n ẹni tọ́gọ̀ ọ̀mọ́ra wọn ni. Ẹni a bá ń ṣẹ̀ṣẹ̀ sínú ilé wọn kò ní filẹ̀. Ẹni a bá ń ṣẹ́gun nù. Ẹ máa ń sọ fẹ́ lómi láti Amẹ́ríkà láti kẹ́gbẹ́ ọlọ́ọ̀bọ igun ilé wọn. Àwọn wò pé kíni jẹ́gun. Ṣé ibi kan náà ti jáde lọ? Kí wọ́n má bọ̀. Àwọn àna kan bẹ l'Amẹ́ríkà wọn ò rí ṣe. Wọn ò rú wọ́kọ̀ wálé. Kán béèrè inú ilé wọn tán bá ń ṣe mẹ́. Níjọ́ bá wálé tó bá wá ṣètùtù tán ṣe inú ilé wọn tó ṣe bí ọdún. Ẹ̀ẹ́dì tó bá padà dán yóò jẹ yẹn. Ní tí òye wọn nìyẹn. Ẹ tú ọ̀rọ̀ yẹn sọ bàbá. Àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ yín sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wà nílùú èbó yẹn. Kán flashback kan wo sàtán ṣe inú ilé wọn. Lóòótọ́ Ọlọ́run ló ní ìwé àti egbò. Níjọ́ tẹ́lẹ̀ bá dọ̀n tó pé òun ò rí ṣe tó pé kò dẹrùn fóun òun ọkọ̀ léun ṣe kó padà lọ sínú ilé bàbá ẹ̀ kó béèrè tán ṣe mẹ́ kó lọ ṣe ojúṣe kó lọ bọ̀ ọ̀sán bí ọdún ẹ̀ rí i pé tó bá padà dọ̀n ọ̀nà ó sì fún bẹ́ẹ̀ ni kó tẹ́ àìrẹ̀ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ká má wulẹ̀ sáré egbò káàkiri ká má sáré nǹkan kankan ká má sáré ìwé káwọn kàn má gbá wọn ni oyin jìbìtì wọn má gbá wọn ni ká padà sínú ilé wọn kí wọn lọ ṣe tí mò ń sọ yìí ká padà sínú ilé bí wọn ti bí wọn lórí ko wọn ká lọ ṣe nǹkan ìkan béèrè òṣàtàn sí bẹ́ẹ̀ ká ṣe tá ká bọ̀gùn ká ṣe gbogbo ẹ̀ ká sáyé fáwọn èèyàn bẹ́ẹ̀ tó bá padà dán ọ̀nà ó sì fún un kó tó dán ó ti mọ̀ pé. ẹ jẹ́ agbára ń bẹ nídìí àwọn ọ̀sẹ̀. bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀mẹ́ o. ìṣẹ̀ṣe ìgbà yẹn táwa ti kó dànù. àwọn òkò ti lé wa dànù. àní bàbá ọ̀rẹ́ mi odidi aago eégún lu ilé wọn wàhálà ṣe ló gbé wọ́n ti lọ tà fáwọn kan ni àwọn òyìnbó India lọ tà fún. àdàbàṣọ náà wà rí sí lóhùn. lọ́wọ́ ló ti ẹ̀fẹ̀ wà gan ní ìsìn owó ẹ̀kẹ́ ti dàrú. tí ó bó ti wà nílẹ̀ àwọn táwọn bàbá ń gbọ́n ọgbọ́n wọn ò parẹ́ ìṣekúṣe táwọn èèyàn ń lu ọgbọ́n yẹn ní ọ̀jẹ̀ kó pọ̀lọpọ̀ ní jẹ́ kí àwọn nǹkan yẹn ọmọ ìsísì dáadáa mọ́. ẹ bá ń sọ̀rọ̀ ọ̀sẹ̀ sí lójú ẹlòmíì ọgbẹ́ ẹjẹ́ Jésù ẹjẹ́ Jésù. òun Jésù míì gan ni mo ti ń ṣe wọ́n sì máa ń sọ fún yàn yìí pé ẹ̀rí gbà míì tí ẹlòmíì àti kíní bá fa wàhálà nínú ilé ẹ bá fọlọ́pàá múra wọn àdéhùn dèdè wọn wà sọ fún wọn pé ẹ lọ fẹsẹ̀ létọ̀ láìsàn bá ń ṣe ẹlòmíì àní ẹ fẹsẹ̀ létọ̀ ó nítumọ̀ tán bá ìdí dénú ilé tán bá fi sùúrù ṣe tán bá sì ń tọ́yìn ó ṣe ní ọ̀bà ní sí wàhálà mọ̀ bó ṣe yẹ kó rí náà nìyẹn ọmọ Nàìjíríà ń kálukú wọn má gbàgbé ìṣẹ̀ṣe o ìwọ tó bá lóòrì ṣe ń lu èbò tó gbogbo ẹgbẹ́ ní sórí ilé tán ń kọ́lé tán ti wá ṣe nǹkan rí lé tó níwò òrì ṣe nínú ìdílé yín kọ́ padà bẹ́ẹ̀ kọ́ lọ wo tán ṣe ń bẹ̀ ṣẹ̀ṣẹ̀ tán ṣe ń bẹ̀ kọ́ lọ bọ́ tó bá bọ̀ ṣẹ̀ṣẹ̀ nǹkan tó bọ́ tán kó sì bọ̀gùn pẹ̀lú ẹ̀ kó tó dàn ní ọ̀lọ́nà ti sọ. alẹ́ nìkan ti ẹ̀ pè mí ó ní owó tó wọ́n ti ẹ̀ fi wá padà wá sí Nàìjíríà gan wá ní ìṣòro. iṣẹ́ àwọn àjẹnú. ó ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti lé 14 years. wọ́n bá fà lọ́wọ́. wọ́n á wá padà sí Nàìjíríà kó rí owó wọkọ̀ plane padà kò rí kankan wọ̀. èèyàn ràn lọ́nà ni tó bá tásìkò tí wọ́n fẹ́ túwọ́ nù ọ̀ràn rẹ̀ yóò rí olùrànlọ́ tó ń fún lówó wálé tó bá dẹ̀ ti wálé tó bá ti sojú sí tó yóò ṣe ẹ̀ẹ́rì ọ̀nà ó sì fún. ẹnìkan bẹ l'Amẹ́ríkà ó wá bá mi sọ̀rọ̀ ọjọ́ mọ̀ bọ̀ lẹ́kọ̀ọ́ àmọ́ sí ọ̀kadà àtọ́ wà l'Amẹ́ríkà fún bí 20 years ẹ kò lè provide 1,000 naira wọ́n send 1,000 sí ilé ọwọ́ alẹ́gbẹ̀ẹ́ gọ́tà ló ń sún kiri ó lè I can't come to Nigeria ó ní kí ló dé olójú onírọ̀ ó lóun lè wọ̀lú ń padà ọmọ tí mo ń sọ ọmọ ìlú kan nílẹ̀ Yorùbá ó lóun lè wọ̀lú ń padà kí ló dé olójú títì ni 1,000 lásán kò sí lè provide. ọ̀dà bá ẹjẹ́ ètò sọ fún kọ́ máa bá tó sìnsìn yín díẹ̀ kó ètè máa ṣiṣẹ́ kọ́nà bẹ́ẹ̀ ẹ máa gbé bẹ́ẹ̀ wọ̀ bọ́ gbangba inú fẹ́ǹsì ẹ̀ ní ọmọ sàn ibẹ̀ ni ó ti máa tọ́jú adìẹ tó ọmọ sanwó Ọlọ́run gbègbè lọ́kọ́nà òsì. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tẹ́ ń sọ ní pé ó ṣeé ṣe tá a bá gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ bàbá wa. téèyàn bá gbàgbé ìṣẹ̀ṣe mo tún ń sọ fún iṣẹ́ tí wọ́n bá ń tẹ́nìkan bá lóun ò rí ṣe ó yẹ ẹlòmíràn pé òun ò níyàwó òun ọ̀rọ̀ ọmọ bí tàbí ogun bí iṣẹ́ lónìí kán gbaṣẹ́ lọ́yẹ̀ lónìí kán gbà lọ́la ó padà sínú ilé wọn ó béèrè tí wọ́n ń ṣe ń bẹ̀ kọ́ lọ sí òun kálukú ló ṣàtàn sínú ilé ẹ̀ bẹ́ẹ̀ ni tó bá lọ sọjú sí ẹ̀ kò sí ẹ̀ka fún mọ́ ọ̀nà ó sì fún bó ṣe yé mi lọ. tó bá lọ sojú sí ẹ̀ tẹ́sí bá ṣe bó ṣe yẹ kó. ọ̀nà ó sì fún ọ̀nà tí wọ́n fẹ́ ṣe àwọn àgbààgbà bẹ̀ ti kú. àwọn àgbààgbà ò lè kú tán ebi wọ́n ti kú nílé wọn ẹnìkan níbo àsọ́nlé wọ́n ti kú nílé ẹnìkan níbo àwí wọn ò lè kú tán lé wọn. àárẹ̀ ń tọ́ mọ̀ tó gbọ́n ó lè jọmọ ìkéré lọ́lọ́run fún lẹ́bùn báyìí tí ó sì mọ nǹkan yẹn tó gbọ́n. Sunday Igboho náà mọ̀ gbọ́dọ̀ tẹ́ ń sọ yìí. Dandan ni kò gbọ́. inú yóò sì máa dùn nígbà tó bá rí lórí ètò tó bá rí lórí afẹ́fẹ́ àmọ́ wò pé kébé owó baba mẹ́ta rèé ẹ wá bá ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí kán má jà ká gbàgbé ìṣẹ̀ṣe wa o. àní gbàgbé ìṣẹ̀ṣe wa gbogbo ọmọ Nàìjíríà ọmọ ilẹ̀ Yorùbá tó bá gbọ́n
ẹ má gbàgbé ìṣẹ̀ṣe o ilẹ̀ bá rọ́ngbà mí èèyàn máa fò ká ọwọ́ tó bá dídí pé wọ́n fẹ́ èrò pọ̀ ju ọ lọ lójú iṣẹ́ láàrin òǹkálùkù wọn ọjà lùgbó ni ẹ má gbàgbé ìṣẹ̀ṣe o ọlọ́run níjẹ́ ọ̀rẹ́ o nàìjíríà ò ní bàjẹ́ o gbogbo wa nǹkan wa ò ní bàjẹ́. ìkànnì Yorùbá Dùn Online TV náà rèé ẹ máa sọ fún ẹ pé ká máa wo ìkànnì yìí. ẹ máa wo kàn ní wo Yorùbá Dùn Online TV. Yorùbá Dùn Online TV láti ń sọ̀rọ̀ bá ti ń sọ̀rọ̀ ẹni kẹ́ máa wò ó. ẹ máa wò dáadáa ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yín o. a máa ju gbogbo ẹ̀yin èèyàn ṣe o lọ́tún lọ́sì torí ẹsẹ̀ kan légédé ní fi ń gboko lọ́wọ́ olóko ẹsẹ̀ kan ànàmọ́ ní fi ń gbọ̀nà lọ́wọ́ lọ́nà ẹ̀yin náà wò tí Sunday Igboho bá wo bàbá yìí àwọn wò pé ẹni tí mò ń wá láti yejọ́ èrè ọ̀rẹ́ mi dáadáa láti yejọ́ ìmọ̀ wọn pé ètò yìí wọ́n á ṣí àríyọ́ kan lóye Sunday Igboho lára inú rẹ̀ yóò sì dùn torí pé ó gbìyànjú dáadáa nílẹ̀ Yorùbá takuntakun ọkùnrin ni tó yẹ pé gbogbo àwọn èèyàn sì fẹ́ràn ní gbogbo ilẹ̀ káàró òjìrì amọ̀dún fún wa o yóò mọ̀ kúrò báwọn ọ̀tá wa ìkànnì Yorùbá Dùn Online TV ẹ ṣé o Akọ́láwọlé Aláọdún ló kọ mi ètò sì ń tẹ̀síwájú.